ala fe ala fe wa awa ni ala fe o o o o se wa lore pataki juke feri lo a o se bebe ni le yi a o se bebe ni le yi o ebe akadipude a o se bebe ni le yi la chini bebi beli re bekura ni re ododo tide akadi bugbe re o isilamu esin tomato ni toni bebi beli re bekura ni re ododo tide akadi bugbe re o isilamu esin okan soso la ila ila la Allah la ila ila la Allah la ila ila la Muhammadur Rasulullah Allah ka mo lohun lokan Allah bi mo se se so fun wa Allah ka mo ala lokan Allah bi Jesu se so fun wa Allah ka mo ala lokan Allah bi mo am se so fun wa Allah kaju paju ese wa si no esin si ilamu ala i kala o go don ni gba ka fi gbesin ega ala kalejo olohun ala folohun ala to mana eyi tope ojo pelo ala sorire Allah Allahu Allah sorire Allah Allahu Allah Allah Allahu Allah Allah Allahu Allah aye toro sorire Allah Allahu Allah Allah Allahu Allah Allahu to fi wa lona Allah o se bebe ni le yi a o se bebe ni le yi o akadipude a o se bebe ni le yi lojuro yes a o si aso lojuro o egbe akadipude a o si aso lojuro bekura ni re ododo tide akadipude re o isilamu esin tomato ni toni baby baby re Konfo adugbo e jade wa o Konfo adugbo e jade wa Luku adugbo e jade wa o Poru adugbo e jade wa Je kori e pe Je kori e pe Marufa je kori e pe Je kori e pe Pelu ogun Olorun eto na to bere awon engineer wa ni won se nfa ka ma lo lara were were be nitori wipe awon eto kan be ti won fe ba wa seto ko duro dada se audio na ti duro audio ti duro abi to olorun ki o ma se ase dada fun wa chat set engineer sha le bere se ko ma shock mo microphone en so o shock mi lenu o shock yin lenu eyin te tu wa kola e pele ma binu o le wa mo Alhamdulillahi rabbil alamin to che ko shoki mo bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin was salatu was salam ala rasulillah bismillahir rahmanir rahim bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin والصلاة والسلام على رسول الله الحمد لله رب العالمين تو
agbada se to ko da won tan so lati kan afi ko ma wonu engine ti o ba ti wo be won le ri record won le ri record yo akan in fact gbogbo yin tan se yin kin se pe ya kan fi n da wa ara aya lasan o nigba ti o gbe ba to wonu bi to ye ko wo ke to bere so gbogbo ba se n fe fun o ko wonu record won ni speaker ton yen dun lohun yen to suka yen dun lohun to ba dododo yo pada pa e seun alhamdulillah rabbil alamin gbogbo e ti ku to alhamdulillah rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdinas siratal mustaqim siratal ladzina an'amta 'alayhim ghayril maghdubi 'alayhim waladdallin amin bismillahir rahmanir rahim allahumma ya muhyir rufati wa ya dafi' al'afati wa ya waqi al-makafati wa ya karim al-makafati wa ya maw'il al-anfati wa ya waliy al-'afwi wal-ma'afati salli 'ala muhammadin khatami anbiya'ik wa muballighi anba'ik wa 'ala maswabihi nusratihi wa mafatihi nusratihi wa a'idhni allahumma min nazaghati ash-shayatin wa nazawati as-salatin wa 'inati al-baghina eri pe gbo ati abajoko ta ba nwo kan pelawo engineer ajo nse papo ni onigba ton ba to fun wa ni go hand pe ke to bere ka to bere e kan eyin gbo ni sugbon ko wo nu bi to ye ko wo ni bi beyen ta ba wo awon laptop to wa waju beyen ke se owo kekere rara awon eyan sin wo wa gbogbo ta nse won wa worldwide ehn si won tin live stream lo be ni ato gbogbo aye tin wo abaye ni se bo to se nlo yi era kan engineer ba wa se dada ka le ma pe yin kakiri ta ba ti ni wa si be se lana to da olohun je kite ni daju be lo alhamdulillahi rabbil alamin tamumi ile ti wa oke oye ka kenji wa lo ni o bo tori pe won ti so fun wa pe njin to da bismillahir rahmanir rahim wa ainati libagina wa ma'inati tagina wa ma'adati aladina wa undwanil ma'adina wa ghalabil ghalibina wa salabil salibina wa hiyalil muhtalina wa ghaylil mughtalina wa ajirni allahumma min jawril jairin chugweti wanu kini allahumma utni fi turibati wa guribati wa ghaibati wa aubati oku mike kan fun question ni a wa nuj'ati wa tasarrufi wa munsarafi wa taqallubi wa munqalabi wa ihfasni fi nafsi wa nafa'isi wa 'irdi wa 'ardi wa 'adadi wa 'udadi wa sakani wa maskani wa hawli wa ali wa mali wa ma'ali wa la tulhiki bi tajiran wa la tusallit 'alayya mugiran wa jalni min ladunka sultanan nasiran allahumma rusni bi 'ainika chekabere kuda kuma ju 30 minutes dola fi se wa sin bi e sa je o da ehn o le le sa engineer se le ni master bele ele ya bi to toro ko gawo pupa ninu tile fi wa ni ki master na je pupa omo mo re sa gbe a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim e ma le ma Alhamdulillah. A de be je ki awon yan kon ma lo kon ma bo ni ori stage. Abi ni ani fiu. E te ki bo wa ki a joko. Oni ni re be mere mere yen e ba fun won ni aye joko. E je ki a fun won ni aye ti won ma joko. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin wa rahmanir rahim. Alhamdulillahi alladhi arsala rasulahu bil huda wa dinnal haqq li yudhhirahu 'ala dinni kullihi wa kafa billahi shahida. Bismillahi alladhi la yadri ma ismi shu fil harbi walla fis samaa wa huwa samiul 'alim. Ada ope fun Olorun oba. Alhamdulillah. Mi o mo boya ojo ni o
abi otutu abi awe ti mu awon eyan o ni gba ta so bi pe adupe fun olodun ta gbo keni kaka soro eda kun tori ti olodun awon oni bere won ni won ti wa larand ṣugbọn ti mo gbọ ni wi pe won ni ta ba pari waasi ka ma faaye gba bere kankan gẹ́gẹ́ bí n tán sọ fún mi ṣé rán ni wọ́n ní kò ní sáàyè béèrè ẹgbọ́ fún àwọn christian tó bá fẹ́ béèrè question mo wá béèrè pé kí ló fà wọ́n ní kò sága tí wọ́n fi wọ́n ibi tí wọ́n fi wọ́n tí wọ́n máa jókòó sí ṣé bẹ́ẹ̀ ni ẹ bá wá ṣe àfún ẹjọ́ o sága ti wà ṣó ní béèrè wà ṣé ká fàyè gba béèrè a jẹ́ pé a ní pariwo lọ títí tá a fi fẹ́ parí ètò ká lè ráyè gba ìbéèrè bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni adúpẹ́ fún ọlọ́run adáọpẹ́ fún ọlọ́run ọba kan ṣoṣo tí ò pé méjì ṣebí tí ò bá ti pé méjì ò lè pé mẹ́ta àbí bẹ́ẹ̀ kọ́ ọba tá rẹ ni fi wé tá rẹ ni fi jọ tójú kun rí tó rí gbogbo ojú ọba tó jẹ́ pé nínú ọlá nínú àánú ẹ̀ ó dákú kò kí ń kú ó ní ká máa sùn ká máa tògbé ó dá orun ọlọ́run ò kí ń tògbé bẹ́ẹ̀ ni ò kí ń sùn Allah never tògbés and he never sùns ọlọ́run ọba yìí ó ń lọ́ba tó jẹ́ pé nínú ọlá nínú àánú ẹ̀ ó establish ara ẹ̀ sórí throne tá a mọ̀ sí a glorious throne ẹ dákun ẹ má pariwo mo rí pé gbogbo àwọn bàbá mi wọ́n dákẹ́ jẹ́jẹ́ ń bì ẹ má pariwo torí ọlọ́run ọjọ́ kúkú ti lọ tẹ́lẹ̀ bó tiẹ̀ ṣe ọgbọ̀n ṣẹ́jú before we move to questions and answer section torí pé gbogbo àwọn tí ò lè béèrè béèrè lánàá ní soka àwa ní kí wọ́n máa bọ̀ wá síbí àjálẹ̀ ní ìní bíbẹ̀ yẹn bá jẹ́ àjálẹ̀ ibi ó jẹ́ àjà òkè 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 náà láti máa ṣe kíni láà máa lọ àwa dúpẹ́ fún ọlọ́run ọba tí kò láfiwé ẹ wọ ọlọ́run Allah the creator of all things the doer of whatever he wills the bestower of rational color ọba tí ò ní deputy ọba tí ò ní vice ọba tí ò ní assistant ọba tí ò ní minister kò ní commissioner kò ní secretary kò ní personal assistant kò láfiwé kò láfijọ kò ní tanko kò ní mọ̀mọ́ ẹ bá ń pè tí tóbi fọlọ́run ọlọ́run yìí kò wá sí nǹkan tá a fi ròyìn ọlọ́run kò sí nǹkan tó dàbí ọlọ́run kẹ́nìkan dìde kó sọ fún mi pé nǹkan kan dàbí ọlọ́run gbogbo àwọn anabi ọlọ́run anabiwa ibrahim alayhi salatu wa salam anabiwa adam alayhi salatu wa salam anabiwa musa alayhi salatu wa salam ta ló dàbí ọlọ́run nínú gbogbo àwọn òjíṣẹ́ ọlọ́run àbí jésù ló dàbí ọlọ́run ẹ̀yin bàbá mi ẹ̀yin ìyá mi ṣé jésù ló dàbí ọlọ́run ṣèbí bíbélì jẹ́ ká mọ̀ pé wọ́n bí jésù ni Jésù jáde nínú arábìnrin kan tó ń pè ní Maria ṣé wọn a máa bí ọlọ́run Jésù mọyàn tẹ́ ẹ̀ bá mọ̀ Jésù mọyàn mi tí fẹ́ lọ bẹ̀ mọ́tí mi mú quotation wá torí pé kò sí time mi tí bẹ̀rẹ̀ lecture Matthew 11:27 Luke 2:21 ọ̀nà tí Jésù tó fi gbà jọ́mọ ènìyàn nínú bíbélì more than 300 places gbogbo ẹni bá wá wò sùsùn tó bá wá mú Jesus Christ tí n bá fi ń wí ọlọ́run ẹ̀yin tẹ̀wá ń bẹ̀ yẹn má pariwo please àdúrà àdánwò tí ó dé bá wa tá a fi pọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́lọ́run ọlọ́run ò mọ̀jẹ̀ ọba mi o ní tèmi mo wí o ní ti tẹ̀yìn kọ́ mo wá fi gbogbo ròyìn tá a lè fi ròyìn nǹkan kan pátá a fi qualify ọlọ́run abẹlọ́run nínú ọlá nínú àánú ẹ̀ àgbọ́yé wa lórí ọlọ́run ọlọ́run mọ̀jẹ̀ ọmẹ́ ẹ̀ àmì
iyen be bin ba ni ki ma royin olohun ile osu o a ti e le royin olohun tan sugbon ta mo ni wi pe ko si nkan to dabi olohun ta lo da bi re alawu ta lo da bi re ala ninu gbogbo awa ta wa laye ko se da bi re alawu sibeda lati e so aba so be ko se ni bi re alawu ko lawon kan tun le wo pe angel ijo olohun no anje no ijo olohun nothing is comparable to Allah ko se ran bi re alawu ati mo pe ko lele ti wanti now eyan ma yan ni nurse Islam I am sending proverbia leyin ti mo ki olohun a se ki ati kefana bi wa Muhammad egba mi e tun le ba mi yobo anabi se won ma yobo anabi ni badan ebi o ti e dona se badan la wa sa to ba je pe lobu la wa bi mo ti so pe anabi Muhammad yen ile gan ma mi e dona e je se test kan otutu lo mu wa ni abi ojo abi awe eyin ya mi e ma soro eyin kokko se fa won ya eyin baba mi e ma soro eyin ya wa e ba mi yombo anabi o won tin rin treble gbe wa eyin baba wa e ba mi yombo anabi mi o ni kasko tori ti mba kasko ni awon obirin oni je nlombi won binu si mi oda ateyin ya wa ateyin baba wa e ba yombo anabi Muhammad egbon ti ojogbon kan so o ni e wa anabi yi o if greatness of purpose smallness of means and outstanding result are the three criteria for measuring human greatness we may well ask is there any man greater than Muhammad sallallahu alaihi wasallam oni se ari omo ede eniyan kan to le so pe on ju anabi Muhammad lo ah kabiyesi olohun anu olohun lo le wa ba o ta fi gba anabi Muhammad gbo awa be olohun ninu olanu anu e adanwo ti enikan kan wa ta fi menu abuku kan ojise la Muhammad olohun ni je ko ba yin ko ni ba mi ko ni ba family ko ni ba ran la haula wala quwwata illa billah leyin ti awa ti ki olohun ta ti toro ike ati ge fun anabi Muhammad ayeti ogba mi ni I could have gone further lati ma extol the virtues of this wonderful Arabian teacher Muhammad Mustafa the orator the legislator the warrior the conqueror of ideas the restorer of many rational beliefs maula ya soli wa selimu da imani abada ala habibi khakhai rele khaliki kulli anabi wa Muhammad gbogbo awon ajogbon ojogbon ojogbon lagbaye leni e gbon ti encyclopedia britannica so oni ewu en tan pe ni Muhammadu yi o of all religious personalities and the prophet of God oni mi o ti ri ojise kan to lamilaka to ju anabi Muhammadu lo asifiwe na fo eni ti ko come and challenge me. Let any Christian come out and challenge me on this. You make come and be. I want to come and sit down. You make come and be. I like to make a lot of people who say for so many. Oh, I want to win your government. 100. This is one of the reasons why Islam is leading. Islam leading is set to conquer the world. Islam duro leni lati gba gbogbo agbaye and whether you like it or not as Islam we know be the America leni as in only eh oju ti ni e so be the Europe leni nko Africa Nigeria ni badan nko e ba ngbe ti to be follow ẹwọ̀ owó tí mo gbé lọ́wọ́ yìí arákùnrin wọ́n pe orúkọ ẹ̀ ní Michael mùsùlùmí ló ń jẹ́ Michael ni àbí christian wọ́n wá ṣe ìwé
te ba wo owo mi e ri won kan 100 o ni eyan 100 to tobi ju laye kabisi olohun iwe yi adanwo ni iwe yi o idunnu ni fawa muslimi adanwo ni fe nti o gba islam ninu iwe yi alakunrin o wa se research o ni lati gba ti olohun ba le ki o lati da o me de ni akoko ti se anabi wa adam ani salatu wa salam o wa wo pe ta ni eyan 100 to tobi ju the greatest 100 in human history o wa mo ni kokan boya kin ka 23 fun wa na tori opo 100 lo wa bi ni sin time ojo ti lo Michael Faraday o wa no won James Watt o wa no won Constantine o wa no won Lawrence Labrista o wa nbe Nicholas o wa nbe Augustus Caesar esa me ti je be o wa nbe Charles Darwin o wa nbe Moses anabi Musa o wa nbe Aristotle, o wa nbe Galileo Galilei o wa nbe Louis Pasteur o wa nbe Albert Einstein awon scientists awon explorers awon ojogbon o wa nbe Saint Paul o na wa nbe Confucius o wa nbe Muhammad o wa nbe Buddha o wa nbe Isaac Newton o wa nbe Jesus Christ o wa nbe won wa je 100 e mo ti alakunrin wa se ti mo wa gba biju ko si to pe ko ma se be wọ́n bí i aláya rẹ̀ dá ó wọ́n mú láti ta ló ṣe nọmba 100 ó forúkọ ẹ̀ sí 99 ọkọ̀ síbẹ̀ 98 ọkọ̀ síbẹ̀ ó wá ń tó bọ̀ ó wá ń tó bọ̀ yes tó dé pé kò sásìkò ẹ jẹ́ kí wọ́n mú àwọn mẹ́wàá bí wọ́n ṣe tóbi jù lágbàáyé nìyẹn o nọmba 10 ó lẹ́ tó ṣe kò kẹwàá ó náà ń pè ní Albert Einstein Allahu Akbar ẹ tó ṣe kò kẹsàn án ìyẹn gbọ́dọ̀ ju kò kẹwàá lọ àbí bẹ́ẹ̀ kọ́ ni kò kẹsàn Christopher Columbus ẹ tó ṣe kò kẹjọ Johann Gutenberg ipò keje Siloam ipò kẹfà Saint Paul ipò karùn-ún Confucius ẹ tó ṣe ipò kẹrin ẹni hàn tóbi o tó fi jẹ́ nọmba 4 lágbàáyé lénìí Confucius gbogbo àwọn tá a gbé lọ́wọ́ ẹ̀ kò sẹ́ni kankan láyé nu wọn mọ́ ẹni tó ṣe kò kẹta ó ní ẹni náà ni Jesus Christ according to the research of Mr. Michael ó ní Jésù ló tóbi sí kẹta jù lágbàáyé number 2 Isaac Newton scientist ni àwọn nílò la Isaac Newton bí apọ̀ number 1 ta ló ṣe kò kíní ní ìgbọ́ wallahi I submit Mr. Michael as only the first person ẹni tó ṣe kò kíní mi ò ní choice ẹni tó gbé gba oró sókè nínú preface ló wà ó wá kọ́ síbẹ̀ ó ní the first person ẹ má bínú o the first person number 1 ó ní mo lọ sókè mo lọ sísàlẹ̀ ẹ ṣáà máa pariwo lọ ọlọ́run bá san yẹ́lẹ́sàn rí bẹ̀ yín ó ní mo lọ sókè mo lọ sàlẹ̀ mo lọ ọ̀tún mo lọ òsì mo lọ àárín mo lọ ẹ̀gbẹ́ mo lọ bí the greatest man that ever lived upon the surface of the earth tẹ́lẹ̀ kan ò sì ní jùlọ mọ́ òun náà ni Muhammad ẹni bá wá sọ pé wọ́n ni mò ń pa ẹ̀yìn ẹ̀kan lọ sí orí Google just type the greatest 100 in human history ẹ rí níbẹ̀ ọmọ ilẹ̀ amẹ́ríkà ni christian ni mo fi sọ pé wọ́n bí ìyá aláya àti bàbá bàbá rẹ̀ dá wọ́n wá sọ pé ẹnìkan tó tóbi ju muhammadu lọ kò tó bẹ́ẹ̀ anábì muhammadu ni ó sọ ọ̀rọ̀ kan síbẹ̀ ó ní my choice ìdí tí mo fi mú anábì muhammad to lead the list of the world's most influential persons may surprise many ó ní yọ̀mọ̀ ìyàwó lẹ́nu àbí ọ̀yàwó lẹ́nu ẹni tí ì ṣe mùsùlùmí ó ní yọ̀yà wá lẹ́nu but ẹ mọ̀ jẹ́ ó yà yín lẹ́nu o ó ní tó ṣẹlẹ̀ ni wípé Muhammad was the only man in human history who was supremely successful on both the religious and secular levels ẹ bá ń gbé títóbi fọlọ ó ní kò sí òjíṣẹ́ kan
to mu ise olorun di ogongo to pari ise olorun to lami laka to se orire to ju anabi muhammadu lo ki gbogbo awon christian tan wa lori joko kan ma gbo ile they can challenge me on that awa bo sinu bibeli awa ri wi pe the gist of the den awon gan reti anabi e je wa fi yan le leyin ti a ki olorun ta se ki ati ke fanabi wa muhammad sallallahu alaihi wasallam akoko mo ki awon eleto ayetoro Muslim community, am I right? Amen. Yes. Abelon ninu ola nu anu e ni moshi lai lai. E ni ma pada si aburu. Mo ki baba wa ti won je imam agba fun ilu yi. Ilu na ni bi abibeko. Adugbo ni badan ilu ni. Ko da bi ilu se wa oju awon ilu kan lo. Abibeko. Beni. Adugbo kan bi oje ko lo abibeko. Beni, emi na won na tin gba ta samare ko. Adugbo kan bi ta lo tun ti soro kin to de. Ilu wo lo tun ti soro nbi? Ojulowo lo. Oh serious papa. Awa dupe fun Olorun. Wi pe won plan. Omo ede niyan mo plan nigba mi to Olorun so ke gbogbo nte plan yi ko ni work. Bojo to bere ti oba da sha le duro nbi. A le duro. But adupe fun Olorun. A ti e mo pe ro o la awon eyan tun raye joko mai. E ti gbagba gbagba awon eyan tun na ro gbogbo eyin te na ro yen lagbara Olorun lada yin Olorun jo poju awon ta joko lo tori pe mi na kuku na ro adupe fun Olorun awa na tin na mo wa ki gbogbo eyin imams gbogbo eyin imam imam te wa nbi Olorun ba mi se dada fun yin o amen lagbara Olorun Islam ta uphold yi Olorun ma fi se agbega fun wa gbogbo awon eleto tin ba ni ki ma da ko ni kokan awon kan ti wa ki ni na baba wa Olorun ba ninu olanu anu e aba mi duro tin la haula wala quwata illa billah mo ki ashek mi Jibril Baghdad ko lo ko ba mi se dada fun yin eyin ya mi mo ki yin o adura kan pere ni se fun yin ojo eye ojo ayo yin won ni fin sawati amen kan baba ma so wi pe mo se adura fa won eyin baba wa gbogbo e to tara yin jade pata Olorun a se won lo ma riwo so pe du la haula wala quwata illa billah awon kan joko ba ni e sadua fa won baba e sadua fa won ya awa ti awa jo mo ta ti niyawo nko gbogbo awon ti o ti loko ti o ti niyawo nbi to olorun ta jare fun yin o la haula wala quwata illa billah suru to olorun fa won baba ti ya wa tan fi manage ara wa ara won olorun ba jogun e fe yin na o amen now ese ka wa eyin o need adua adupe fun olorun eh need adua abe need adua I need yes sir oda lagbara olorun wa si tan se olorun jo ma po si olorun je anisin mi die e sha mi amen eh ni nisin mi die la haula wala quwata abi se eyan mo retire ni bi se olorun ara o beyan ba ti simi ko ti se olorun mo eh ni nisin mi o amen eyan mo yan mi nurse islam eyin le bere adua e si ti gba adua ateyin na satemi na ah ni jo nisin mi na amen e je nso nkan kan fun yin se mo wi pe Olorun oba onisin mi Olorun o ki nsin mi o abi se Olorun mo nsin mi ninu awon attribute Olorun shaytan na se awon attribute Olorun esu na o ki nsin mi ti esu ba sin mi fun osu kan wa lai Nigeria oda Olorun sin mi se mo po possible ti esu ba sin mi fun ose kan e ni ra won mo ta mo o abi mo pa ro ni esu o fe sin mi tori pe Olorun na bad attribute ni ka wa ni Olorun sin mi ninu bibeli eyin christian ten wa nbi ibi kan wa nu bibeli tan so pe Olorun oba sin mi nigba to da sama ati le tan yes ibe yen o da o e mo so mo ese ni o te ba si believe e ba nkan ja mi ni se bibeli so wi pe it is a sign laarin Olorun laarin emi Olorun ati awon mo ile israeli ati gbogbo ara abadan wi pe e ma wo wi pe Olorun da orun ati aye won nigba ti Olorun da orun ati aye tan ni ojo mefa for 6 days o si mi igba to di ojo keje bibeli so pe oluwa si sin mi o si tura o sin mi o tura it is an insult kula yaumin huwa fi sha'an you can see that Olorun ba la alqurani wa wo wi pe ah, Quran is beautiful. Quran is fine. Quran is superb. Quran is rich. Quran is wonderful. Quran is wondrous. Quran wa fun Bibeli ni esi
pe a a emi olon lo to lo to ni mo da sanma fix itati ni aya mi wa ma masana mi lugubi ada sanmo ati ile olon ni mo da sanmo ati ile fun ijo mefa for 6 periods a se kare rara e ba ngbe ti to bi fo olon bakana ni gbogbo ojo lemi olon ba fin be ninu ise. Can you see olon ni gbogbo ojo every period, every ages, every day le mi olon fin sise ki re emi olon gbogbo eyin baba mi eyin ya mi te wa nbi ta lo le so pe ko kin re o ko si won na wa omo awon ologbe Abubakri ko bi owu ke se ti ko bi owu Abubakri ko bi owu awon na ki ale si o ti won fi je ko mo lo o olon je kari e ba nsa mi amen inshallah ani wo mo tin bi won gbo mo nbadan o won gbo am gbo mo nbadan ba ma tin gbe badan won gbo mo laye to ro nbi abi be ko ehn bi iwo rodo nkankan adupe fun olohun eyan ma ya mi no islam the thing is why islam is prevailing kini the islam fi n bori gbogbo eyan ma ya mi te je christian te wa lori ijoko mo fe ke farabalẹ in te gbo ri egbo laaro yi in te gbo ri egbo losan yi what you have never seen lana one of the christian brothers brother joshua eyin to ba wa nibi program lana ni soka e da kun na wo soke she ri pe lana I was able to format Mr. Joshua be ni abi be ko inti Mr. Joshua oriri be si ni o lewu ntoto christian kan bi mi lere njo kan o ni afa mo fe bere awon te ma fin han wa ninu bibeli o da bi eni pe yin le se bibeli fun ra yin mo ni ki se mi awa muslimi o kin se be o ni but gbogbo n te n so so de wa nu bibeli mo wa fun la appointment njo kan mo ni wa si program wa to ba wa de program wa gbogbo n ta n so to ba ba be ibinu olon ti o ni bere ti o lopin ti o ni waju ti o leyin ti o laarin ko ma ba wa ibu to ba wo nu bibeli to ba ba nkan ta n so ni be ki binu olon ko ma ba opuro o wa o ba pe wahala wa mo ni e ti mo kankan wahala se bere ni Mr. Joshua lana ni bi ta tin se wa sin ni soka ni badan awon ti o riri mo kokko bere bere kan to ba ye pe asiko yen to ba ye pe otutu ba mo ni wallahi otutu yen o sa lo kilo fa the reason is mo bere mo ni wakati kelo ni won kan Jesu ma gbelebu ko wa mo mo wa assist pe wakati kefa kefa ni leyin wakati kefa o si ri igba to ma denu bibeli o ka ori be igba ta tun ma wonu bibeli won ni ki se wakati kefa mo o won ni ki se wakati karun mo o won ni ki se wakati kerin o wakati kelo won ni wakati keta Mr. Joshua kilo sele o wo bayi ko ye mo o ti daru o mo tuju kan lu mo ni e ma wo won pe arakunrin kan ni Judasi iruku wo ni Judasi ku o ni Judasi pokun soni owo ti Judas gba to fi Jesu han won pe ni 30 pieces of silver coins kilo sele si bibeli n so fun wa ninu we Matthew ori kini Matthew chapter 27 ori kini titi de karun pe Judas ko wo e o binu o dale o ni mi ofe mo o ti lo se kini o si lo pokuso mo ni so gba be o ni ohun gba be ninu bibeli igba ta tun denu bibeli again the same bible to gbe lowo to ni the best King James version nigba ta tun de be won ni Judas opokuso mo kina lo sele si Judas Judas fi ere aiso to ira ile kan Judas mu owo yen won ni ko binu dale mo o wa lo fi ra ile kan o si be ni ogede ngbe ile yen lo tin se baba mi ko le be iya mi ko le be emi nikan mo le be be bibeli ni o si be ni ogede ngbe o gbogbo ifun e si tu sita gbogbo ifun re si tu jade mo ni so wa lo pokun so niyan iyen na npe ni permanent state of shut up Mr. Joshua bai e ma to so fun mi o ni e gba mi laye ki n lo ba awon olusu agutan awon pastor ki won wa salaye fun mi tan ba ti wa salaye fun mi ma pada wa mo ni lana yen na a le se nkan kan fun e ba ba ni credit a ma fun e ni credit you can call your pastor call anybody call your pastor call a friend to ba ti pe won pelu ogo ti olon ko ma bere bayi po wa ni hot seat
big baton tan se program who wants to be a millionaire se ranti pe adugbo kan lati lo brother yen jo na lon ba se nko te fun na niyan lo wa joko o ti su se Port Harcourt ni eyan omo ya mi nurse islam olohun pin islam le o e wa ni islam o ni bori islam will lead other world's religion islam ni nbo wa bori ni Port Harcourt njo na lon brother yen ba se nbere question lowo e bayi lo n sapa kanda kanda mo ni wo iwo to fuye Allahu akbar. At the end of the day, Mr. Man, you can call your pastor. When you can pay pastor me, number for the phone. Number pay pastor. But she ring you back. Only hello, pastor. Only hello. Only a job more one big come by. Only buy, only buy, oh so buy. A just shall I for me. Can you pastor yes or no? Ethic that be. Inna lillahi. Wahina ilai rajin. Iru aboko be kolekan Islam. Enyama ya minu es Islam. Wallahi. Olonso sore fun wa. De bi wikpe. Ewa lu Quran. Sheri. Ti enyan ba fe. Ti mu meji. Wan fe log ba bol. Ti mu kan. Oni jesi. Ti mu keji. Wan ni jesi. Ti mu toni jesi. Bobo wan lala fia. Team keji wan lalafia lo titi won wa bo si ori field edakun se nti won fun wa ko gbodo less than 10-0 be ni abi be ko equipment to lo fun awa muslimi instrument ta ni lowo akoko ni wi pe olodun ni ka gba gbogbo awon anabi olodun gbo to ba dijo gbe nde alkiyama ba ba de waju olodun tolon ba gbe register kale pe awon ojise mi olodun adam eyin wo le gba won go ki la wa muslimi o so ala gbagbo abi be ko tani o gba nabi adam gbo nbi tolon ba ni ibrahim do you believe in abraham yes do you believe in moses dami lohun abi no do you believe in joshua yes do you believe in job yes bọlọn ba tin ka fun wa ba ba wa de ori jesu tọlọn ba ni you muslims do you believe in jesus christ ije egba nabi isa gbo tọlọn ba ni you muslims do you believe in muhammad a ti so pe kini yes now tọlọn ba ni egba gbogbo awon ojise mi olodun gbo ki la gba njo na lo 100% asi ma pe 100% le yin o fi wo alijanna bamba wa ku awon jiu jade awon jiu bọlọn ba tin ka bo tawon na so pe yes to ba de ori mose the jews believe in moses kini won so yes to ba de ori jesu nkan no tori pe awon jiu ogba jesu gbo jesu to awon eyan ti e wa john chapter 1 verse 11 bibeli so pe jesu to awon eyan ti e wa awon eyan ti e ko si gba you can see that awon fail se awon ti o gba jesu gbo ni o wa gba muhammadu gbo se ri pe ko complete won ni le ba wa wo alijanna tolon ba ni you christians come here do you believe in abraham kini won wi yes wallahi tan ba so pe yes nta ko won eni bere eni nsiawo o wa no bibeli awon christian no le deny won ni gbogbo awon ojisi olodun to wa saju jesu emi ni le ko awon aguto ehn ole oni ole ni won ati olosha ehn ni gbogbo awon to wa saju mi e ba ngbe ti to bi folon e ba pe yen wa no bibeli e ja wa se fun won e ja fun won pe abraham yes Job yes John the Baptist yes to ba di ori mose the Christians believe in Moses? Yes. Jesus Christ, kini won so? Yes. Bọlọ mara ni ojise gbẹni. Do you believe in Muhammad? Sawo Christian gba ni ko gba Muhammad gbọ. Ti won ba fi le so pe no, ni wa ju Olorun. Ni bo lọrọ won wa fe jasi. Eyin Muslimi e ku orire. Oni mo se kon ri kan lana, wi pe orire re lori awa o. Orire re. Ati kekere mo lohun lokan orire ninu gugu eyin muslimi te wa bi ta lo gba pe meji lohun to le so bi pe meji lohun ta lo da ko pe meta lohun ri so
gbogbo eni ba ti gbapi okan soso ni olohun wala olori re ni a se fi jo jesu ni e ma be mark chapter 12 verse 27 and 28 okan na wo ko to jesu wa nigba to to mi ra okan ni na wa ko we e ma gbo o to jesus christ wa nigba to ri ra to mi ra lere oro o gbo bi won se ndan o si wo epo police lada eh o si bi olufo ni e ma gbo olufo ni ewo ni kini nu gbogbo ofin ewo la gbogbo nu ofin jesu ba ba le da lohun wi pe jesu ma fun ara ko ni lesu bi pe kini nu gbogbo ofin ni pe agbogbo ninu ofin ni pe bo israel e gbo gbogbo omo nigeria oluwa olorun wa ana ma ila hoko olorun ko ni e ba gbe ti to bi folo ta ti so pe awon mo lohun lo kan awon mo lohun me e ma wo orirere lori awa o orirere ati kekere mo lorun lokan orirere asi ma na bi loji ise re orirere e yan mele lo kirun bi ta lo kirun la be kon na wo soke ta ni kirun la ro kon na wo soke bi le ba ti ma a ma kirun orirere ka salu wala ka jesu buri orirere o ba di lokan ka ki zuri orirere o ma di role ka ki asiri orirere o ba ti wo ka ki mangri bi orirere o ba da sale ka ki sai orirere o ba da sale ka ki sai orirere o ba di lorun kayan na fila orirere abi e ti yan na fila lorun o ba di lorun kayan na fila orirere ka salu wala ka kitaju orirere baba wa ni pa ka lo si meka orirere e fe lo mo ta ni baba wa ni pa ka lo si meka orirere ka go ke ala fa ka de medina orirere asasafa asamaruwa orirere alori re lori awa o ma ni so bi fa na joba allah akbar you can see his love is coming to prevail and won't be the so the book of semenia chapter 3 verse 9 be the of ni kain how you gbogbo ede mara so le de kan we change the language of every nation ki gbogbo e ma ma ko ni pelu ede kan so ma be to before long bibi ni lo so be ba fu sama de bibi oba kirun allah akbar be ni abi be ko bi ni ru oba kirun ki yan so allah akbar ni bo nkan eyin na de ka ko fe kirun ko wa ni olodum to bi o abi na de ka ko so pe god is great wallahi gbogbo awon to wa ni america awon to wa ni europe awon to wa ni asia gbogbo wa ni africa ba ba fe josin fun olodum allah akbar Bibeli ni in the end we will change the language of every nation e won islam o yi bori o ti wa nbe anabi wa muhammad sallallahu alaihi wasallam the seed of the prophet o jise ti olohun ma ma so bi pe leyin le jise mi o ni de ma ni be si ni won kanu bibeli pe anabi muhammad bo let any christian challenge me e je se test kan e ba mi si the book of john chapter 1 e gila the verse 19 e ba wo John chapter 1 eshi eyi ti ni ori baanu eshi ya ti so se ni oro wa John chapter 1 John chapter 1 verse 19 eyi ti ni ori baanu John chapter 1 verse 19 eyi ti ori baanu John 1 verse 19 e ma gbo won ni eyi ni ori baanu nigba ta won ju ro awon eyan wa ba wi pe awon kunrin kan to pe ni John the Baptist gbogbo Christian lo mo awon muslim na mo anabi yaya won wa ran eyan mo ba lati le da ti Jerusalem wa lati bi le re pe e ma gbo ti won bi John the Baptist o lati bi le re bi pe tani won se tani won se o si jewo o si jewo o si se o se o si jewo pe pe kini emi ki se Christian na e ma wo awon Jew nigba na won expect awon ojise Olorun meta won mo pe awon ojise Olorun meta nbo won wa ri arakunrin kini won pe se iwo ni kini se iwo ni Christian na won mo pe Jesus Christ is coming are you Jesus Christ o si jewo o si se papa lo o de mi ki se Christian na o ni emi ki se Christian na o ni tani won se e ma wo o ti bo ki se Jesus
won ti gba pe Jesu ba pe aje pe ki se Jesu lode ta ni mo se leader ni obi they were expecting Elijah ti bi me so pe keke na o ko lo soke emi o gbe wo le Elijah wa bi me so pe emi o gbe wo ni Elijah wa ki ojo to buru to de now won pa pe Elijah bo won mo bi John the Baptist ni pe se won ni Jesu oni rara se won ni Elijah oni rara se mo bo di meji ba yen won ti gba pe arakunrin yi o ko kin se Jesus Christ be ni ko kin se Elijah now won la ru ba pe o tu ko woli kan tin bo ta ni won se iwo ni woli na bi yes alakoko won daruko e elekeji won daruko e won daruko Jesu won daruko Elijah ẹni pé ẹlẹ́ẹ̀kẹta yẹn wọ́n ṣe kí ni wọ́n á dárúkọ ẹ̀ àbòsí ni ó yẹ kán dárúkọ ẹ̀ ìjẹ́ fi mọ̀ pé wọ́n dárúkọ ẹ̀ ni wípé èsì tí John the Baptist fún wa kí ni John the Baptist ó sì wípé ó wípé èmi kọ́ ẹ dákun mo fẹ́ bí gbogbo ẹyin bàbá rẹ ìyá mi tẹ wà bí ìjẹ́ ni máa lọ kí wọ́n wá da igbó kí wọ́n ní ọ̀dà yẹn ṣe tẹ́sì yẹn mo ní ìdí ọkùnrin kan ká máa bọ̀ ń bì ẹ fún mi ní microphone ẹ ní so ọkùnrin kan wọ́n sì bí ọ̀sọ́kùnrin bí ẹ gbọ́ tí wọ́n fi dá mi lóhùn sí mo fẹ́ ṣe tẹ́sìtì fún wa kẹ́ẹ̀ni mọ̀ wípé àwọn tí wọ́n kọ bíbélì ṣàbòsí ẹ gbà ẹ ṣeun ǹjẹ́ ẹ̀yin ni arákùnrin náà ọkùnrin wo mo tún dìde ọkùnrin kan ẹ mọ lọ èmi ń bèrè pẹ̀ sáwọn ẹni arákùnrin náà àwọn náà tó ń bi mí léèrè béèrè ẹ yẹra ń fún ǹjẹ́ ẹ̀yin ni arákùnrin náà ọkùnrin wo àwọn ọkùnrin ò ṣe dáadáa o padà ìyá mi fẹ́ máa bọ̀ mo ní ìdí ẹnìkan obìnrin kan àwọn obìnrin ọ̀sẹ̀ bí padà ẹ bá wọn microphone lọ obìnrin kan òkè kò sóbìnrin bí bẹ́ẹ̀ni ọmọ àbí ṣùgbọ́n wọ́n ní kíkì ọya ẹgbà ó yẹ máa bọ̀ wọ́n ti ń bọ̀ ẹ fún wa ní microphone màmá wọn ẹgbẹ̀lẹ́ ṣé ẹ̀yin nìyá náà èmi nìyá ìyá nìyí ṣé ẹ̀yin ni arábìnrin náà èmi ni ẹ̀yin ni tẹ́ ẹ gbọ́ ọmọ lánàá ṣe rí wípé wọ́n ti fẹ́ kó bára wọn kanina tó fún ìtura lọ́wọ́ ẹ̀ ṣé ẹ̀yin ni sísà náà àgbọ̀ sísà wo ẹ máa mú microphone bọ̀ ṣẹ́yìn ní tí mo fẹ́ fàyọ brọ́dà wa tá kọ́kọ́ jáde ìbé mo bí wọ́n léèrè wọ́n pass 100% brọ́dà ẹlẹ́ẹ̀kejì wọ́n pass 100% ọlọ́run bá mi ṣe dáadáa fún mi ó yẹ tí wọ́n gbà ìjọ possible kẹ́ ẹ dá mi lóò kẹ́ ẹ sọ pé ẹ̀yin ni ẹ̀yin nísìnyí ẹ sọ pé èmi ni ṣẹ́yìn ni ọkùnrin náà ẹ sọ pé wá ní èmi ni ṣẹ́yìn ni ọkùnrin náà èmi ni tẹ́ ẹ jí ewúrẹ́ lánàá èmi kọ́ ṣé ẹ mọ̀ pé kẹ́ ẹ sọ pé èmi ni ó léwu ó yẹ gà brọ́dà kẹ́ ẹ sọ pé ẹ̀yin kọ́ ṣẹ́yìn ni ọkùnrin náà èmi kọ́ tí wọ́n ní ó ti soríire èmi ni ẹ̀yin ọmọ ìyá mi rẹ̀ sì sáà ẹ̀yin bàbá wa ìyá wa ẹni tí orí ẹ̀ bá kú láyé ẹni tí orí ẹ̀ bá kú tí wọ́n bá dá dúró tọ́mọ ní ṣé ìwọ ni ẹni náà ẹni wípé tí orí èèyàn bá pé ẹ kọ̀kọ́ bèrè pé ẹni wo torí pé ẹ mọ̀ bóyá ẹni tí wọ́n ń wá it's not possible if I don't just come here tọ́mọ ní ṣé ìwọ ni ẹ bèrè pé ta ni ṣé ìwọ ni arákùnrin náà arákùnrin wo wọ́n kọ̀kọ́ define kọ̀ possible kí n sọ pé èmi ni tọ́mọ ní ọyẹ mu gbogbo náà ni wọ́n ti ń mú alátàárọ̀ wọ́n lò lójú ọmọ gbé ṣé mà wọ́n máa bí john the baptist léèrè ṣé wọ́n ni wòólì náà bì í
ṣáàmọ̀ wípé kí ló yẹ kí John the Baptist ó sọ wòlíwo. Ó yẹ kó bèrè pé wòlíwo, but John the Baptist ó sọ pé wòlíwo. Kí ni John the Baptist wá wí? Ó ní èmi kọ́. Ìdí tí ó fi sọ tí ó fi bèrè pé wòlíwo ni wípé àwọn tó bí léèrè jọ náà náà wọ́n dárúkọ ẹni yẹn ni tí wọ́n bèrè ni pé ṣé wọ́n ni Muhammadu. Ẹ lọ jókòó, Ọlọ́run ń ṣe dára fún. Ṣé wọ́n ni Muhammadu? Brọ́dà, ẹ máa bọ̀ ẹ́dàkùn. Kí lorúkọ yín? Usman. Usman. Ṣé ẹ̀yin ni Usman? Èmi ni. Good. Kí lorúkọ yín? Alhaji Hashim. Alhaji Hashim. Ṣé ẹ̀yin ni Alhaji Mukaila? Ẹ̀mí kọ́. Ṣé ẹ̀yin ni Alhaji Hashim? Bẹ́ẹ̀ni Sami. Very good. Torí wípé ìbéèrè tí mo bí yín léèrè, ó wà definite ẹ fi fún mi ní definite answer. Tí má tó béèrè kan lọ́wọ́ nísìn, ẹ béèrè pé wo ṣé ẹ̀yin ni Alhaji náà? Alhaji wo? Very good. Ẹ lọ jókòó. Ẹyẹ ọmọ ẹyẹ mi rẹ́sì Islam, ṣe rí wípé wọ́n ṣe àbòsí. Náà òtítọ́ lè mi sọ fún yín. Mo wá fẹ́ sọ kankan fún yín o, gbogbo Christian tó wà níbí. Ẹyẹ ọmọ ẹyẹ mi tẹ jẹ́ Christian yálà jẹ́. Gbogbo ẹni bá wá lè sọ fún mi, mo rẹ́dì láti fún ẹni ẹni 10,000 naira. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bá mi ká 10,000. Ẹni Christian tó bá lè sọ fún mi, wòólì tí àwọn Jew expect tí wọ́n béèrè lọ́wọ́ Jésù. Alọ́wọ́ John the Baptist tó ń bèrè wípé wo tó ń sọ pé èmi ni ẹni pé tàkọ́kọ́ wọ́n ní ṣé wọ́n ni Jésù ó ní èmi kọ́ ó ní pé Jésù ti ṣe kí ni ó ti yanjú ṣé wọ́n ni Elijah ó ní èmi kọ́ ẹlẹ́ẹ̀kẹta ó ní èmi kọ́ ta ni wòólì kẹta yẹn Christian tó bá gba 10,000 naira ó yẹ bá ń ka 10,000 Abdulafis ẹ ka 10,000 wa ẹni Christian tó bá lè mọ wòólì kẹta kọ́kọ́ gba 10,000 naira. Ó máa sọ, wọ́n á sọ. 10,000 naira. Ó yà ó. Ẹni Christian. Sísà wa Christian ni ṣé ẹ mọ̀? Tẹ bá mẹ́mọ̀ bẹ wá gbà, ẹ wá gbà 10,000. Mo ní kẹta yẹn. Mo ní kẹta yẹn. 10,000 naira. Ṣé ẹ mọ̀ bí mo kì í ṣe Jésù? Ṣé àmọ̀ bí kì í ṣe Elijah ta ni wò ó ní kẹta yẹn ẹ sì gbọ́dọ̀ sọ ẹ mẹ́rin wá pé yes ẹni báyìí ni. Ọya ẹ kọjú sáwọn èèyàn. Moses. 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 Moses ni wọ́n rí fà sí. Sísà mi ẹ bá jẹ owó yìí lẹ́lẹ̀ tó bá jẹ wípé àsọtẹ́lẹ̀ kan bẹ nínú bíbélì wípé wọ́n ń retí Mose. Ṣé wọ́n ó wà nínú bíbélì? Ok. Jésù kọ̀ọ̀kan wọ́n retí. Wọ́n retí Mose. Ẹ máa gbọ́ nísì tí wọ́n fi àwọn nísì tí wọ́n fi dárúkọ àwọn prophet yìí wípé ṣé mo pé Mose ó ti lọ bẹ́t àwọn èèyàn mọ́ ọ bóyá ó kú bóyá ó gbé. Wọ́n mọ̀. Mose náà ṣe sọ. Wọ́n ṣe mọ̀ títí di ìsìn àti mọ̀ títí Jésù lẹ̀ Mose. Èmi mọ̀ bẹ̀. Èmi mọ̀. Ẹni kí n sọ. Ẹ̀yẹ ni kí n sọ kí n kọ́. Ẹni kí n kọ́ yín. Ẹni kọ́ yín. Ẹ bá mi sí the book of Exodus, Deuteronomy chapter 34, Ẹni wọ́n tó ṣe 5:12. Ó ṣe ìwọ̀n ṣe wọ́n sì kú. Ìwọ̀n ṣe wọ́n sì kú. Ìbí tó wà ní o. Ìbí tí Mose wà ní o. Mose wà ní o. Ẹ bá mi síbẹ̀ náà. Ẹ bá mi síbẹ̀ torí mo fẹ́ gbé fún wa. Ẹ sì kan. Kí wọ́n máa wò ó. Ẹ rí bí sísà. Ṣé ẹ rí ijọ́ tí Mose kú báyìí? Táàlẹ̀ mọ̀ tó sí Mose. Ẹ fi sẹ́nu. Táàlẹ̀ yín mọ̀ tó sí Mose. Ẹ ní gbà á. Ọya. Mo sísà mò ń bọ̀. Sísà mi mò ń bọ̀ mi mò ń bọ̀. Táàlẹ̀ yín mọ̀ tó sí Mose. Ẹ lè mọ̀ pé mi wà níbẹ̀. Táàlẹ̀ yín mọ̀ tó sí Mose. Ẹ tó sí. Irọ́ sísà ẹ dúró. Ta ló sí? Èmi ò mẹ́ni tó sí. Bẹ̀ẹ̀ nínú bó ṣe pọ̀ wá. Ẹ̀yọ̀ mẹ́ni tó sí. Ẹ̀bẹ̀ ní kí ẹ máa gbọ́ nínú bó ṣe pọ̀ wá. Ó yẹ. Ṣé mọ̀ pé Ọlọ́run ní kó gun òkè lọ ni? Yes. Òkè tó gùn lọ tí náà àwọn ọmọ Ísẹ̀ gan wọn mọ̀ bóyá. Ó ti kú. Ọlọ́run gbé lọ ni òkè. Àbọ̀ kú. Kò sẹ́ni mo ti tó mọ bẹ̀rẹ̀ gbà bíyà ó kú ni. Gbogbo tó wá ṣẹlẹ̀ sí Mose. Ó sì retí ni pé bóyá ó sì lè padà. Sísà mi, pèlè wa mọ́.
Sister, kí ló dé tán fi ń sunkún? Ṣé wọ́n mọ̀ bọ́kú? Ẹ̀ wọ́n mọ̀. Ẹ̀ máa
sister mi o le gba e gba ile o so kan je ma je so e gba sister e gba English mi se le kan English English e ka e gba lati verse 5 so Moses the Lord's servant died there in the land of Moab as the Lord Moses talowa sin o ya o and o ye ka and the Lord has said it. And the Lord has the Lord said he would. The Lord buried him. The Lord buried him in the valley of Moab. Along the again, no sokale. Owa sin Mose. Bibe de ti clarify. Along the again, no sokale. Owa sin Mose. Anyo wa ya minas Islam. Allah wa adanwo ni ninu bibeli eje wa so kini kan ti sister mi o mo Moses pe 120 years nigba to ku te ba ka esun maju eye wo verse 10 ni kan wa ni verse 10 e ka verse 10 there has never been a prophet when ko si oji sa kankan in Israel like Moses they have spoke with him se gbo to so sister mi when ni lati gba ti Moses ti ku ko si Only Kaka would be any like Israel, and you are billing the baby can see if I will pay ye, kilometer on the billing. Sister, me, Hanoko, you will see and Kai, which is Deuteronomy Hanoko. Sherry, after tea, he's a common one, Mr. Prophet. Prophet will not come, and he will be there. Deuteronomy. Prophet will look up. Deuteronomy. When the prophet can look up, after man any tea, or shaking in, or call, this is Deuteronomy. The Beremi. Aha. The book of Deuteronomy. Can look up. Latin chapter 1. Can look up. He went out in Cape Ose, who can look up. Moses is not obeyed. Everybody better to be followed. Sherry, we man when the Bible is open, Moses come. Genesis, Exodus, Leviticus, Number, Deuteronomy. When Moses look on Malamu, he knew we there when Moses look on. La tuti waka, pe Moses sekine, osiku. Mahana pere, bawa bukwe iya, mita yokoi. Talento le sewe, talento le kowe. But then we got a party where our camp will be in your group. Baba, I want to show you how much we talk about your book. I know for that you want to show you how you know we are. I dare for you, Joe. I will do what you want. What's the way you are? In that carrying you with some of the way or do you have to follow up? So what you must be pay? He should not say no. Ibi mento kon, ko si fono jelè yon mento kon, pe si li man, pe ba man, 10,000, ti mou fè fin tele, aso di 100,000. Allah Akbar. Kou yè san? Mou di yè gen. Mou di yè di yon kou. Mou di yè di yon kou. Mou di yè di yon kou. Sista mi, e le 100,000, to li yè man. Eh, le ba? Sherry! Sherry, you wait. You wait. Bibeli. Kili, ti mo ma wo. Eh, ti ma wo, ti pe, ti pe. Ta so la ti wa si bile ni. Yes. Eh, mi ono no dari ni wa si bile ni. O pa wa I pe ti ko la wo. Eh, ka wa, eh, ti bile bai. Sherry, be, sa wa li mi. Eh, na, ni mo si ati odo, la wana, ni la wanshe, ba be. Se babe, mo se ati olo, awon mejeji jo ni awon face to face. Se babe. Pe o lo do be ti. Ni ko re mi. You know ever send me go. O lo do won ni ko la se o ni se so ko ri ogbon. So ni ko lo lo. O tin to ba mi bi ni pe won ni mo se ati olo, won jo wo ra won bayi. Bi ga ti emi ati ni na jo wo ra wa. O ri bi mo. Ni lo ko ri bi lo, o ri ba se loju ko loju ti le oda. Emi ati ta won lai. Oju yin meji, oju emi meji ko wa se mi lo. Il y a un homme. Et voilà, c'est ça. C'est ça.
Oni ti si bi bele lawo se kini. Ale fe fi tapo Olorun. Ta fe fi tapo. Eyan mo yo mele se. Oni sa du pa se kini. A ko ti. Ta fi e ko to so wi pe e ko gori du Bible. A ta ti mi. Ye ko mu si mo. O ti ma, e te mo pe fun yin. E ba n gbe fun yin. E ko, e ma ja se mistake kan o. Sister mi. Church wo le no. Help me go. CSC. Bíbélì ni wo lè lò jù bẹ́ẹ̀ fẹ́rẹ́ntì tó fáìn tó náìs tó wà pa. Kí James lèmi máa ń lò. Ó yẹ bá mi gbé King James wá. King James. King James. Èdèdè ìmọ̀lódà. King James. Ṣé òní? Psalm chapter 78:65. Eyo mo ya mi lesi san. E ba nda mi no na. Omo to se yin ni musulumi, Olorun ni si lona. Ewo, iwaju emi eyan ti o ni tumo ni sister wa gba bayi o. Ki se waju awon angeli ki se waju Olorun o. Bi eyan ba wa wa awon waju Olorun ko. Se nta mo wi na ni. Inna lillahi wa inna ilaihi rajiun. Idi ti Islam fi bori ni. Oya the book of Psalm. Chapter 78, Psalm 78. Bẹ́ẹ̀ ni o, Psalm 78, ẹ máa gbọ́ o. Àsìkò tó bẹ̀rẹ̀ sí bí ìgbò. Bó tiẹ̀ ti já pọ̀ mọ́lá wọn. Sísà, ẹni àpọ̀lé nìyí, ó yẹ jókòó. Kí ẹmọ ẹsẹ̀ tí ìròyìn yín, àwọn tí a bẹ́ẹ̀ máa kà, ṣé mi, èmi náà jókòó, bọ́dà àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ yẹn náà jókòó, ọ yẹ jókòó. Oye joko esida you are a special guest of honor only for abale shida eh gbogbo en to ba tin question na ta ma bo aso di stage eh Psalm chapter 78 verse 65 e ma go e ma ja pari won tori ogo we sab then send the lord away the lord away of sleep eh the lord awake Then the Lord awake as one out of sleep. And the light might and the Lord awake. And like a mighty. And like a mighty. Like a mighty man that shouted by reason of wine. Gẹ́gẹ́ bí ọkùnrin alágbára tó ti mọ ọtí ló. Nínú Bíbélì. Ẹgbẹ́ tó bá bì kan, ẹgbẹ́ bí kẹ́ẹ̀kan ní Bíbélì sí. Bíbélì tí wọ́n sọ̀rọ̀ kan. Bíbélì ní yé Olúwa ò. Tí Olúwa. Má sùn. Máa ta sùn sí nàtú. Ọlọ́wà kì í sùn kò kí tóbi. Bíbélì sọ pé Olúwa má sùn jí. Wíkọ̀. Mo ti kú jábá fún mi kan. Sísà, ẹ jẹ́ tó fún yín nìkan. Iṣẹ́ ẹ̀gbọ́ níláyé ẹ̀ tó gbọ́. Ẹyọ́ bá yá mi rẹ̀ sí Islam. Ṣé ń pariwo ni? Ṣé máa pariwo? Ṣé máa dákẹ́? Ẹ jẹ́ tó yín bọ́ọ̀bù. Ó sì kò jẹ́ kọ́ọ̀bù nìkan. Ọkùnrin kan sì ń bá jìjàká. Ọkùnrin kan wá ń bá Jacob jìjàká lè. Sísà, ẹ bá mi ṣe the book of Genesis. Wọ́n ṣe ń kàkẹ́ máa wò. Tí ò bá rí bẹ́ẹ̀ ìbí wọn náà tí ò ní bẹ̀rẹ̀ tí ò lópin kó máa bá òpùrọ̀ ẹ rí bẹ́ẹ̀. Ó ní kristian kan níbi àti parí wáàsì tó bá wá bá mi. Ó ní malam gbogbo ń tẹ́ ẹ fi hàn wáyé ẹ ti da ọkọ ọmọ wa rú. Oní kí ló kù ọlọ́fin kò di mùsùlùmí. Torí pé ṣé ìwé tí màá gbé déwájú ọlọ́run mi? Mo lẹ́yìn náà kọ̀ ọkọ̀ bá yín ni. Ilé ìtòbi. The book of Genesis, ẹjọ́ wọn yóò kọ̀bi ẹ̀yìn. Genesis chapter 32. Ó yẹ gbé láti. Ó sì kú Jákọ́bù nìkan. Àbí 28:24. Ó yà ó. Ó sì kú Jákọ́bù nìkan. Wọ́n ní ó kú Jákọ́bù nìkan. Ọkùnrin kan sì ń bẹ. Nga ẹ wo ẹjọ́ mọ́ màkà fún. Ọkùnrin kan sì ń bá jìjàkadì. Ọkùnrin kan sísà. Ta lọkùnrin ẹjẹ fún bàbá yín kà. Ọkùnrin ká ló máa jìjàkadì. Ẹ máa wo ta lọkùnrin náà.
angeli oke ami jiyan o ye ma wo ti se nkan yen titi to bi ti afemojumo bi won se nkan yen e ma wo ti o ba collect titi ti le fi fe mo eyin angeli lokunrin yen bi bebi obodo bi angeli ni okunrin ko ma angeli ni kini wo pe angeli now o ya nta je si ni pe o ko le da o ri ko won le da ọkọ kan ni egungun orike se ko se wa nbe na ni o kya bẹẹni ni egungun ita jacob si je ọkùnrin ẹtẹgbẹ lọkùnrin yẹn ẹtẹgbẹ ni angeli yẹn táwa sọgbà fi kíṣe angeli ọ wá jẹ egungun itan jacob egungun bá jìjàkadì wọn ṣe ń jàjàkadì lọwọ ó sì wípé ó wá wípé jẹkí èmi kí ó máa lọ ọkùnrin yẹn tẹyin pé ni angeli wọn sọ fún jacob pé please let me go nítorí ojúmọ ti fẹ mọ tán ilẹ fẹ mọ mẹjọ àwọn alábàdàn ká mi mọ bí ó sì wípé ó wá wípé èmi kì yóò jẹ kí wọn kí ó lọ mi ní kí ó lọ o bí kò ṣe ìwọ bá súnlẹ fún mi àfi tí ìwọ ẹyin tẹyin pé langeli tó bá ṣàdúrà fún mi ó sì wípé ó wá ń bèrè wípé orúkọ rẹ ọkùnrin yẹn ó ń bèrè lọ́wọ́ jacob pé kí ló rúkọ ẹ ó sì dáhùn wípé jacob dáhùn wípé jacobu jacob is my name ó sì wípé ó tún wípé a kì yóò forúkọ rẹ ní jacobu mọ sísà ó ní a ní pé ẹ ó ní authority I will not call you jacob anymore a ní pé ẹ ní jacob mọ o bí kò ṣe israeli we will take you from jacob to israel ìdí ẹ̀rọ reason ọkùnrin yẹn sọ fún jacob pé láti èdè lọ ó jẹ jacob mọ a máa bẹ ní israeli kí nìbí ìdílé wa fẹ god ẹ wà mọ ọkùnrin tí ń bá jacob jà ẹ mọ bí kí ṣe angeli nínú ju angeli lọ ni tẹsíwájú. nítorí pé nítorí wípé ìwọ ti bọ ọlọrun jà ìwọ ti bọ ọlọrun jà àti ènìyàn àti ènìyàn ìwọ sì borí ìwọ borí ọlọrun. Ẹ wọ́n mọ̀ wí sísà kẹ́ ẹ fi wá lè mọ̀ wípé Jacob náà wá wípé àṣọ́lọ́ ni mò ń bá jà tẹ̀síwájú. Ó sì sọ ibẹ̀ náà ní Bẹ́lẹ́lì. Ẹ mọ̀ wo ó sọ ibẹ̀ náà ní Bẹ́lẹ́lì sí ẹ̀rí báyẹn o. Ó ní ó wípé nítorí mo ti di ọlọ́run lójú kọ́lójú. Èmi Jacobu àṣọ́lọ́ ni mò ń bá jà mo ti rí ọlọ́run ní ojú kọ́lójú. A sì bẹ́ẹ̀ mí mi sí. Nǹkan kan ò sì ṣe mọ́ ẹ bá mi gbé ṣé ẹ̀mọ̀ ní tó fi sọ pé nǹkan kò ṣe ní ẹ wá padà lọ sí exodus chapter 33 verse 20. olúwa ti sọ fún mọ́sẹ̀ pé ẹgbẹ́ o ẹjẹ kan rí exodus 33 verse 20. ìdí tó fi sọ pé nǹkan kò ṣe ní ni pé olúwa sọ fún mọ́sẹ̀ wípé ìwọ kò lè rí ojú mi ìrẹ́ mọ́sẹ̀ o ò lè rí ojú mi nítorí kò sẹ́ni tó rí mi tó sì yé. kò sẹ́ni tó lè rí èmi ọlọ́run tí ó ṣe kínní tí ó yé jacob wọn ni yes. Èmi rí ọlọ́run ní ojú kọ̀rọ̀jú mo rí ọlọ́run nǹkan kan òṣìṣẹ́ kínní nǹkan kan òṣìṣẹ́ mi. Ẹ̀yin ọmọ ìyá mi lẹ́sìn islam ọba tó ṣe yín ní mùsùlùmí ọlọ́run mi gba islam ìdánilọ́wọ́. Ẹ̀yin ti ẹ̀dàgbọ́ lọ́dọ́dọ́. Sísà ṣe rí àwọn tó kọ bíbélì kí ló rúkọ yín sísà mi. Sísà Ruth náà ṣe rí àwọn tí ó kọ bíbélì àwọn ni wọn fi sínú àdánwò wọn aláìjíṣẹ ni. ẹ̀yin kan wo ayé tí yín lásán ni ṣùgbọ́n ibi tẹ́ ẹ bára yín ni ọlọ́run wá kádàra káwọn kan wá dìde káwá tọwọ́ bọ̀ ìyẹn náà ń pè ní a ṣe nǹkan tó ń pè ní spiritosurgical operation into the scriptures. ibẹ̀ láti wá rí wípé àdánwò wà wàhálà wà wàhálà yẹn wá pọ̀ wàhálà kù wàhálà pọ̀ ìlà gbogbo ibi tẹ́ ń ka yín nìsín ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ èmi ti rí ọlọ́run lójú kọ̀rọ̀jú èmi ti rí ọlọ́run a sì dá ẹ̀mí mi sí olúwa sì sọ pé tí ìwọ bá rí èmi ìwọ mósè tó bá rí mi jọ́ tó bá rí mi ló kù torí pé kò sẹ́ni tí rí mi tí yè kò sẹ́ni tí ó rí mi tí ò ní kú. ẹgbẹ́ sẹ́nu ẹgbẹ́ sẹ́nu. ẹyin dẹkọ translate pé wọn ṣẹrí bí wọn kọ sí pé ọlọrun ni ṣẹrí nínú bí ibi tá a kà tán yes yes. angeli sista ọlọrun ò lè wá kó wá bàjá sista angeli. Ẹ dákun ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi mo sọ pé ṣe rí ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi ìgbà tẹ́ ń bọ̀ CAC ní ṣọ́ọ̀chì yín ẹnìkan ní kì í ṣe CAC wọn lájẹ̀rì ni yín ṣájẹ̀rì ni yín tòótọ́ rárá ìrọ́nà pamọ́ yín ṣẹ́ni yẹn ló mọ̀ yín jù ni àbẹ́yìn lẹ mọ́ra yín jù. A kò lè mọ̀ mí ṣó mọ bí tí mo mọ̀ kó lè má mọ̀ pé CAC mi lọ kó kọ̀ ṣó lè mọ̀ yín jura yín lọ kò lè mọ̀ mí jura mi ṣẹ́yìn lè mọ bíbélì ju bíbélì lọ. Bíbélì sọ wípé ọlọ́run ni ẹ̀yin pè lángẹ́lì ẹ fi hàn mí ibi tán ti pè lángẹ́lì kí n fún yín ní 500,000.
Sista mi, mo fi Olorun oba, mo fi se eleri. Ninu Genesis yi, eyin kan toka si fun mi nbe wi pe angel ni nbaja, ta ba fun ni 500,000 ka ke to kuro nbi ibinu Olorun ti o ni bere ti o lopin ko ma ba wa. Allah akbar. Who want to be a millionaire? Sheri bita katan yi. Sista mi, te ba fi angel han mi ninu chapters yen, pe won pe ni angel wo daruko e pa angeli eyin se wa mo pa angeli ni seri angeli ta lo so fin pa angeli ni tori wi pe ninu eko ti won ko wa eko awon wo lo ko yin to ju ti bibeli lo seri ninu sister e den ran ile ti kini kan ke to soro e wo ba se soro yi o e wo ba se soro yi o gbogbo aye nwo wa bayi o I know now chema gbogbo eyin te ba ni phone lowo eyin lo sori YouTube e kan type Akadip TV sori YouTube e ma wo wa bayi lana monica won eyan pe wa lati america whatsapp mi na npe won le pe whatsapp mi le ni na my whatsapp is working interfi mani ejo gbogbo aye to nwo wa yi awon to wa la america ni mo fe kan ko pe mi eyin te wa ni uk e ma ti pe mi gbogbo en to ba wa ni orilede america to nwo wa lowo bayi mo need eyan meji tabi meta ki won pe wole won ma pe wole nsin e ma boro yin lo gbogbo en to ba nwo wa ta ba si en tan ba tu pada si europe en ti ba nwo wa lati europe you can call my WhatsApp, you can call egbe line tan ba pe sibe e rin sin pe won wo wa so e wa wa careful pelu oro te so Olorun ni se yin lo ni yeye o Olorun ni awon Christian na wo wa o ti won ma fi rerin o e je ba mi mu phone mi wa en ti phone mi ba wa lowo e so won ma pe nsin ablafi so debun mi please bring my phone angeli so won ma pe nsin e ri won pe lati america mo de fo olorun ba se leri won pe lati orilede america nsin jacob tani phone mi wa lowo e phone nla okay fun won awon yan ti e ti n pe gan oh call ti po call ti ya wole o ye connect e won ba yin soro nsin sister mi se ri bi ti mo fun yin mo tun le fun yin ni ona bi mewa ona bi mejo e ma wo won pe wa lati orilede america nsin e ma ye ko loud ju won o de so wi pe awon e je kin open den gba yin abi so ma wole okay e ma wo anywhere from us please call me what the france no come on ti pe mi lati europe okay oda iba se europe iba se us e pe wole e ma wo ibukun ni fun eni na sister eyan wo ile ninu bibeli mo tun fe kabi kan jade fun yin e wa ni islam ni bori islam is coming to prevail e ma wi pe esin olopolo esin opolo la wa muslimi nse abi be ko wallahi bo se ri niyan opolo ori wa pe e wo al-Qur'an al-Furqan iwe ti o ni revision iwe ti o ni edition iwe towo ba je o le kan iwe ti nkan kan o le se e gbon to lo nsan ni awa ni aso yoran ti na kale olorun ni inna nahana nanzalina dhikra wa inna lahu lafisun awa la so qurani kale olorun ni emi olorun emi ni mo so alqurani kale so wa yo ma be pelu re nkan kan oni se alqurani se wa ko ronu se alqurani ni olorun ni afala yatadabaruna alqurani to ba ja si po den to yato si allah lo ti wa to ba je pe odo en to yato si allah lo ti wa won ba ti ma ri awon oro ti o mo takura won atakbir ibukun ni fun ani na e ba ti ma ri awon oro sege shege kati kati yaga yaga wanran wanran kaun kaun wapa wapa you can see that okay ti won ba ri yen boya kan connect eleyi so awon eyan ti n pe wa o but engine ni o fun ani voice o so ibukun ni fun eni na sister mi seyin tun ti riru eleyi ninu bibeli eyan ma ya mi na islam e ma gbon ti bibeli so bibeli ni ibukun ni fun eni na bibeli so pe ibukun ni fun eni na to mu ori omo re ehn to si gba mo okuta ah danwo same in the bible ninu bibeli niyan na wa eyan ma ya mi na islam e je fi kan si unexpected call ti engine won o ba gbe e fi le ko need ninu poju mi bibeli so ninu bibeli sister won ni ni inu poju mi emi ke pe oluwa emi david ke pe oluwa emi si gbo ohun mi soke si olorun emi gbo ohun mi soke si olorun igbo mi wo ti hello
Hello, salam alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. I'm calling from Baltimore, United States. Allahu Akbar. Latori le de America leti pe wa yo. I'm watching you live. Allahu Akbar. If you are watching me live, please, who is yes, indeed. Allahu Akbar. Who is beside me? Male or female? What? It's a female. It's a female. Lady talking about about angel in the Bible. Atakbir. You can see that they are watching us live. Jazakumullah Hera. Thank you very much. I'm watching you. I'm driving as I'm watching you. I had to pull over. Hey, Nijamu. Very good. Thank you very much. Jazakumullah Hera. Jazakumullah Khairan. Thank you. Salaamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Lati orilede America na ti pe wa yen o. Elomi tun le pe le wole nsin. Elomi tun le pe wole. E ma wo enikan tun ma tun pe wole nsin. So sister mi, e wa careful o. E mo soso ku so o. E ya rora gba jeje le. Awa du omo birin kan. E tun ma wo, won tun pe wole nsin. Won ni awa ni omo birin kan. Ohun ko si ni kini. E won ka kini lo gba yen. Wa alaikum salam. Eka san o ni bole tin pe a pe lati Ironi san o lati Roma lati Holland Netherlands lati United Kingdom lati Netherlands Europe Beni sir Allahu Akbar e nwo wa life bayi Beni sir awon life pelu Roma squad ni awon life pelu en to wa legbe mi Ben very good one be question lori kini lori ipa Islam very good nipa Islam se won iru aso wo ni won wo color wo ni aso ti won wo network o ti cut o ti rebete iya awon mi atupe wole awa ni omobirin kan Samuel anka lowo 1 Samuel 2 Samuel 22:7-9 ninu iponju mi kini yen o se daada emi je pe Oluwa o ma dun mi ta ko Tako engine wa wow. Hello? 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 Assalamu alaikum. Assalamu alaikum. Network iko engine yen ni o se dada. Engine ni o se dada. Ategun fe sinu engine yen. Okay, let's stop ngba yen. Engine ni o se dada. O ti tun bo engine. Now, sister mi. Olorun ni sin lona. Amen. Olorun ni si wa lona. O popo ti mo le mu wa fun yin, but ma fun yin nikan bi nti eni fun yin nikan mo, ma fun yin nikan. Ma si fi da system yin ru. Oye ma wo ninu iponju mi. Emi ke pe Oluwa. Emi ke pe Oluwa. Emi si gbegbe mi soke si. Emi gbo mi soke si Oluwa. Bibeli la nka o. Igbe mi wo iti re. Igbe mi wo iti Olorun lo. Ipile orun mi. Ipile ọrun wa mi o si wariri o n wariri nitori ti Olorun binu bibeli so pe ibinu de ba Olorun fiti jade lati wo mu Olorun wa so possible sir ma le ma fa siga eyin baba me iya mi kini ma fa ti efin fi ma jade ni mu eyan siga abi jade beyan ba fa siga to ba gbe mi nibo ni o ti jade imu iho mu efin jade lati iwo mu Olorun wa bibeli lo so la se generator sister mi shoda ni waju Olorun keyan fi attribute by qualify Olorun gbogbo awon oro asiwere ti eyin so bibeli wa ni ye gbogbo nta nka nu bibeli yi ti oda yi gbogbo oro asiwere ti eyan ba so eyin o jiyin re ni ojo idajo to ba di jogbe ndi alkiama gbogbo awon to ba gbagbo won ni problem hello Hello. Assalamu alaikum. Hello. Hello. Yeah, I'm from the US. Lati orilede America. Yeah. Olorun ba mi se ra fin ta lo wa legbe mi. Obirin kan ti won wa so blue. Very good. Won fi akati won fun fun won fi sori. E ti won adori. Sha mari won de sesi. Olorun ba mi se dada fun yin. Ami atẹyin na sa. E se ngan mo dupe. Ade tun ri radical pastor. Won wo se ti abi ti tele
Brown. Radical. Nibo la won joko si. Won joko ni apa owo to woman to be the question. Radical pastor Emma bo. Edidiwa. Baba ti e ri. Church marun lo wa ni abe won kolon to so pe won di muslimi. Allah akbar. Melo ni maro ninu ore ti alanse ani melo ni kirose ninu ore ti alanse ore re ma po o oju erin okun lo melo ni kiro afike shamadupe ore re ma po o oju erin okun lo melo ni kiro afike shamadupe ewo ru nkan tawon na so bawa na se wa tele niyan o mo ba so lo nigba mi wi pe bi opolo wa ni ma ni ko pin gba yen toro opolopo nkan to sese yi awa na ko ye wa ko ye wa se bawa na o ba se bawa se lo niyan so ewo gugu question to nbere to to ebi yin ko nkan ta ti gbe si yin lopolo ni ati ki si yin lopolo is on the school ti won te ba de fara balẹ ko lorun ko gba ko so ko si be se le bo nbe ko si ani ninu iyawo ta jo bimo ta jo se gbogbo egan ngba te nkan daru ta so gba ko nso na mo o tori be fi wale o tun ko mo lo ti olorun o ba gba ta lo fe gba so mo gba ladura olorun to gba ru awa yi a ba wa gba ru eyin na awon pastor to won pe ra won ni pastor ngba ta wa na jade adito kini ati jo se ri ati jo se abe ni Nigeria yi ton ba se ndaruko baba o ba dare ah ko yan won kere afoju ni won sugbo oju ti won fo yen iwo to laju o mo we to won o mo bibeli to won to ba nka bibeli won ma correct e abe la wa ti se kini lati keko awa kuro nbe baba adeboye si wa lojo ti temi abe church baba adeboye ni mo ti di area pastor ti mo rule ijo marun sibe sibe iru mi ti mo soro nisin ti mo ba bere question lowo baba adeboye to pere ni founder ko ni le down tori pe kini bibeli to na gbedani to fe nko wa ati emi alquran la knowledge alquran temi mo nisin ti mo ba fi nbere lowo baba adeboye nisin ko le down question lowo so e lo ro nkan te nse bibeli na de so oni sin they say not here they hear not neither do they understand alquran na de so pe deaf dumb they will never enter into the path so fun ide yi e lo ro to ba je pe ijoba orun ni tooto le le ni tooto ati nitori olodun le le wallahi baba yin o ni gba yin nu koto iya yin o ni gba yin koto even general official to se pastor yin ko ni gba yin nu koto amo yen sir se get me nese so olodun ran yin lowo Redeemed Christian Church of God area pastor ni mi Edo province 2 Ovia Southwest Benin City mo de je an evangelist under Christ Apostolic Church CAC labẹ baba obadare ni wo sem kin to kuro nbi be so nipa practical more than 16 years let me fit full time pastor kolon to se kini ko to liberate me olorun agba yin na amen atakbir allahu akbar sister mi kilo wa ku bai ẹni tí kò bá wà pẹ̀lú mi ìṣọmọlẹ́yìn mi sister mi kí ló kù báyìí kí ni decision yín báyìí ẹ ṣáàtì rí àwọn nǹkan tá a sọ ìwọ ọmọ òtítọ́ òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira ó dáa ṣé a rí ẹni tó ṣetán láti di mùsùlùmí bóyá nú àwọn tó wà ní crowd ọkùnrin ni o tàbóbìnrin o that is ready to embrace islam you are free to come outside kán máa bọ̀ tó bá wà number ready that is ready
to embrace Islam. Sister, she effed the Muslim. Eti shetan. Allahu Akbar. Allahu Akbar. Ani ka wa joko ba. Eyin si sare kokon sori ire bayin na. Ah, this is wonderful. Eyin si sare sori ire papapa. Sister Ruth ni mo ti ro pe awon kokon take decision. And you can see take it easy, Mama Lara. Allahu Akbar. This is wonderful. I should be the program for Daniel. Honestly. But I let her be with full force in you. Echo Riri, sister. Kill you, call church in. Well, for microphone. Anglican. Echo Seno. Anglican Church. Anglican Church. Volandicap. Niba Dambina. Ebi seno igba te de badan ni mo lo si apostolic apostolic but anglican ni lati le sugbon gba te de bi e wa lo si apostolic church e ti setan lati di muslimi. Yes, Allahu Akbar. Kini oruko yin? Bolanle. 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 Sister Bolanle. Sister Ruth, eyan wo ni sin se ri pe Olorun o ba se yi o wu ni. Eni kan ni sori re yi o wallahi ko sin kan mi eyin ya mi eyin baba mi se esin mi wa leyin Islam eyin baba olorire eyin ye olorire se sin mi wa leyin Islam eni keni any Christian to ba ni question no tu ma bo any Christian to ba ni question ma bo tabi to ba setan lati di muslimi you are permitted, you are allowed. A kin force eyan o laye ani se yen enikan ki yo gba mi gbo aya fi kini ti baba mi ba fa. Allahu Akbar. So if you are ready to embrace Islam, please come. If you want to challenge whatever we have said, please come. We are stand to Sister Ruth igba o leyin ma di muslimi she ma take decision yin bayin sin ko sin tolo le se I will think about it. E ma ma ro e ma ma ro ki le fe ki le tun ro. Oh, dada. Eh? Eh? Eba nge microphone yen fun won na. Ki won ro dada na. Eba nge microphone. Ase bi igbagbo re da ola. Tori bi ola le peju. Eh? Iwo yo mo otito. Sem, e mo to funny. Eyan mo ya mi na sin slam. E mo to funny o. E da pe ma pariwo. Oro ti mo fe so yi, oro banuje ni o. Oh, e si n pariwo. Oro ti mo fe so yi, oro kini mo pe? Oro banuje. A n se program ni osogbo a pe title program yen topic e ni in your best interest freedom park. Ni freedom park ni lu osogbo ni o garage. Sister kan wa jade ki loruko sister na Ruth. Wallahi Ruth ni sister yen je Christian ni sister yen copper ni mi fe daruko school bi to ti jade tori ki soro to da sister yen de wo bayi o wo bayi oni ah gbogbo nte so yi ododo ni o ododo le so o brother e setan lati di muslimi. Allahu Akbar. Allahu Akbar. E ma bo legbe mi e fun anti awon eleto ki muslimi kan dide follow eyin e joko e joko you are free sit down please emi le na ro dale keyin fi sori re e wa ma wo nti mo nso o ibi teru sister Ruth ti ba mi ni o sister to jade njo yen njo na lohun Ruth ni sister yen nje sister yen de fowo sile she gave us how much 5000 naira oni mo ti ri pe Islam yi lona. Okay ko si problem kilo fariwo please awa ta wa leyin agbo ejo yen pariwo kilo ma wa sele sister yen la ba bi lere pe ekuku ti rododo she di muslim oni ma lo ma ro she ka fini kali mo ti shada oni ma lo ma ro ojo kini ojo keji nigba to di ojo karun sister ijade ku laye e ti gbo ti mo ti sonu awon programs wa be ni losogbo
won kan pe mi ni won ni se mo mo sister to fun wa ni 5000 naira ti o duro gba kali mo tu shaada to si lohun ti rododo o mo ku nijo karun se ni mo ngban e o gbodo ku o aya alquran ni quran says do not die afi ke je muslimi except in the state of islam sister ruth e ni ku bayi o amen eyin ko lo le mi ara yin o eyin no si ni awijare kankan mo o e ti ri eri ke take decision mo mo pe ko easy o in teyan ti gbe sokan for many years eh ko rorun na pe ni owo ntan so e na ni ma si wa gba islam ah rara o sugbon iku odojo arun odosun e ma wa di on gbogbo daju ke si di mo e tin se otito eni ti ko ba wa pelu mi gbogbo awon tan ba se tan lati gba islam ki won ma bo ni ori stage se sister wa se muslim ni won christian ni won shafed okay e be se wa ri pe christian ni won yen e wa fun won ni aga special guest of honor ni won wa joko kan ma gbo perhaps a le kuro nbi ba ba se tan lati di muslimi won le ri awon eleto kan de gba islam dandan ko ni kan ko bo wa sori stage nbi po brother wa eyin se tan lati di muslimi sister eyin na se tan lati di muslimi olori re di melo o di meji so sister ruth eyin of join awon abi kini decision yin o ye soro e ti e soro na ka le yonda yin e soro eh eh oya iro e soro tan se e lo ro abi bayin ma ro e lo ro te ba ti ro e pe awon eleto se ti ma awon eleto ka ma wori inshallah ko si problem ko si problem e ba n gbe microphone fun e ba fun won sori joko e le ora se e fe ma lo okay e le ma lo eh e si ma bire ko si wahala ko si wahala a ma pe yin oya e la brother wa e se mo ki gbogbo awon eyan to wa ni joko yi o eh daruko yin mo ki wa pe a ko ngbe o emi ore yin osu number 1 I want to eh daruko yin fun wa oruko temi ni Kehinde Oyelami church wo ki se address o just the name of the church not address Pentecostal church all right ohun ti mo wa fe so ni alakoko o ni pe awon to ba je afa mo ni won lore gan awon score awon ale ola mo o ibere e ma gbo mo ni won lore timo timo iyen ye mi but no ibere ni o ri ni aye won ri won e sabosi won ki n sabosi lori pepe la lori ibi ta wa yi mi fe ku si abosi kankan nun ti ma bere Allahu Akbar number 1 question mi te ba bi emi na le re madam but emi ni awon question ti mo fe bi personally because eyin ni teacher ti gbogbo awon yen wa wo personal question le fe bere abi scriptural questions the question is scriptural oh ti pari ki se personal niyan tori pe ta ke personal ni e bere pe yawo mi lo mo ni it do ekin so ba ni pe eyin ni e da wa lohun because eyin ni you are the gbogbo ayin mo yen tele na emi si le so pe kan ba mi da yin lohun number 1 ni oh ya se lo to lo wa no quran tabi hadith pe o wu won olohun lo won o se gbogbo aye ni elesin kan awon afa ore mi lo ma nko ti e fun mi won ni olohun so pe won olohun so boya quran boya hadith ni I don't know won ni so pe o wu won olohun nu ola nla awon lo won o se gbogbo aye ni elesin kan se lo to lo wa nbe abi ro okay awon to so be fun won asabosi o wa ninu alquran pe be ni olu mo mo be ki ese ko ri be that's number 1 se mo gba e gba to wa je pe olodun lo gba ki ese ko wa idajo nbe ni owo re number 2 question mi ni pe awon to ti sin olodun ki Islam today e je ka gba pe awon anabi olodun Moses gbogbo ta daruko nbi yen won je olujosin fun olodun ko to di pe e ma pari won tori olodun quran de iru awon yen ti won o ti e ka quran re
won o ti e gbon pa re, because according to Bemisi Wadie, 570 years after the death of Jesus Christ ni problem am. Now ma fe bere pe awon to ti sin Olorun saaju yen ta de re pe looto won mo nkan mi mo microphone yen si so awon yen nje awon yen na nje won ri yonu Olorun tori pe won ka Quran esim elekeji ni e ki to bere to ko ibere elekeji ibere to da ni but e bi ri e daada sugbe ma worry emi awa ba yin down daada e ma gbo sa sere ti e ti bere ti ma ti bere nkan be ni mo bere daada o ti da tori se ti mo nse ni e all right mo ti gbo pa tara ki n bere oro mi ni ba injinya mi ni ba injinya now e down mi ni eni ba sin Olorun yo wa le jan ni abi oni wa le jan na awon bere nsin pe awon to sin Olorun yen ki anabi to de se won wo paradise kini dan gbogbo wa beyan ba ti sin Olorun nibo ni owo eni ba sin Yesu nibo ni owo is as simple as that now ibere mimi iru awujo ejo e ma je kini yen ni apa bi ta wa ni apa bi ta wa ninu gbogbo agbaye ibi ti oju tu dudu ju ni agbaye o ni apa bi ta wa an to ba de gbogbo aye ri o mo pe ki oju dudu ka yan ma mo otun yato apa be la wa se badan e ma gbo now o ti mo fa foyo ni pe ni eje nbe lati Nigeria ta wa yi ustaz esin melo lo wa Nigeria sa e mo bere ni se ti pari oro ikokan ni mo bere te ba ti dami lo ma bere mi ibere melo le ni o ma to bi 7 bi melo mo ti down e meji le ti down se keta ni iketa ni won ni esin melo lo wa ni Nigeria abi be ko be eyo kan seyo kan be ni ewo si ni islam islam won dan dada okay number 2 number 4 number 4 jare ni gbogbo agbaye comparative religions esin melo lo wa ni agbaye nigba ti esin kan soso ti wa Nigeria esin to wa ni gbogbo agbaye bi gbogbo aye se to to je esin eyo kan islam na shine okay daju daju Olorun ni eje ndan eje kan ba ni portrait se daju daju esin kan soso to nbe lodo Allah esin kan soso ti Olorun to ni gbogbo agbaye to ni America to ni Europe to ni Asia to ni Africa to ni Australia to ni gbogbo aye pata ni waju Allah okan soso ni ohun ni islam ohun na ni islam enikeni Olorun wa ni enikeni to ba lo wa esin mi to ba wa lo wa nkan ti on pe ni esin ti ise esin to je esin ehn yato si islam in to je pe esin ni ton pe ni esin yato si islam a ko ni gba ni owo re Olorun mi ni gba ni bi kankan to ba di ojo ikeyin to ba di je ogbende alikiyama o ma benu awon eni ofo da oju re ko ese ododo e fi yen le e ma gbon ti mo nso number 5 mo ti bere pe esin melo lo wa Nigeria e ti leyo kan ni number 5 so Nigerian constitution eyo kan lo wa nbe ati gbo mo ni esin melo lo wa ni gbogbo aye awon to mo we to je okawe tan mo we ina de mo we o ah soro constitution ba yo e ma gbon ki to soro mo ti ni abosi ogboro si lori bi e da kun sa sabosi e ma gbo awon o le mo idi ti won o fi le mo so fun yin awon e ma gbo sa idi ti won fi le mo ni pe e je kin so si e je kin so awon olopolo no won olopolo ohun ti e gbe lowo ohun ti eyin wa se nbi ni pe e wa win souls and most of your audience now they are Muslims we invited the Christians now listen to me now e wa gbo mo fa ti mo fe lo ni o ni gbogbo agbaye se number 5 niyan e ma gbo tayin ba so pe eyo kan ni mo fe soro le ni no esro wa ni agbaye bere bere ma bere e bere tori pe ko si to wa ni agbaye e je kin so won record wa won wa America won wa ka kiri over 10,000 religions lo wa ni ori le aye atawon to nsin daada atawon ti o se daada now
show me a chapter of the Quran to so pe go ye into the world and condemn Christianity. E ma gbo to so pe Christianity nikan ni e gbodo condemn ni aye to ni gbogbo list to ni gbogbo awon esin yoku e fi won le. Why do you only preach against Christianity? Why ti e duro mi te so pe te gbe awon iwe esin yoku kale e to na sami mo nbi eyin mo nbi o to je pe in te yin gbe lowo o ni pe mo beere ni e jo ntori olohun awo lo nku meyan to je pe in te gbe lowo ni wi pe wherever you go. Okay, Christianity nikan so mo jo da lo ba mi se dada fun yin olohun ba mi se dada fun eyan ma ya mi no esin islam gbogbo ntan beere na lo fuye e wa se suru fun wa won ni o se je pe Christianity nikan la sombi. Now kin to down ibere yen won ni esin 10,000 lo wa laye sugbon Christianity nikan la sombi ninu gbogbo eyin te joko yi esin kan wa ki se esin o but won pe lesson won pe ni Buddhism ninu awon esin ta won so ni mo nbo ejo Buddhist to wa nbi ko jade sita esin kan wa tan pe ni Confucianism ki se esin o esin ni o Confucianist to wa nbi ko jade sita awon to se Taoism ko wa nbi to jade sita Shintoism ko wa nbi ko jade sita Brahmanism to wa nbi ko jade sita nigba ta fe joko nbi Muslimi wa nbi abi osin nbi Christian wa nbi abi osin nbi because of tori pe ori wa pe kama wa se mistake kama ma waste time wa it has to be limited to Islam and Christianity. Verily meanwhile ewa wo al-Quran Allah ni inna ladina kafaru awon ti won se kafiri ninu awon nitira awon yehudi atawon nasoro can you see awon jew can you see atawon christiani can you see won ma benu na janna mo ona ti won fi ni bonu na janna mo la fe mujade Olorun wa ni e wa wo wa kolu awon ko ma soro won ma ni lan yadi ulali janna illa mumba. Some people will be saying lan yadi ulali janna illa man kana uda au nasara. Olorun ni won ma ni you can never get salvation unless you are a Jew or a Christian. Olorun ni thilika amanu yunum Olorun ni cheri gbogbo ntan so ase ni o eleeli oro enu ti Olorun ni cool atubure anakum in kuntum sadikin e pe won e pe won kan wa mu eri wa a si pe won kan wa mu eri wa a si pe won won si reri mu wa ibere kefa e gba short mi e se elekin se kini e gba short mi goli wa oniro okay elekin gba short mi e be ni be awon ko eni mo short rara wa e se iro okay je pe eni ti o ba se islam short na o e ma gbo listen to me shari bi emi se wa question ti ma beere oku ibere meji number 6 and number 7 to wa je fun awon eyan wa ni kale mo tun sha to ni mo tun gbadun fi nkankan dawon to joju if Jesus Christ is the way to hell I'm ready to go to that hell atakibi Allahu akbar moti wahala wa ti dinku e o ti dinku wahala wa dinku eh e wa je mbere meji to ku bi Jesu oba wona awon o se kini awon o pe awon ka won se kini ka wona awon fe finu fido se kini ka wona o ti e o esi mi gbo isin gbo o ti mo so ni pe bi Jesu oba wona to ba je pe ona Jesu ti mo nto yen to ba je pe eventually mo wa re orun won wa ni ki sona te to da gbogbo aye wa so pe o se mistake ma ni mo gba be e bi ti ni bi ti nkan ti mo da mi loju de e wa microphone yo da e ma go e wo lo danu awon meteta yi iro e fun now e gba microphone yen fun ani ti oni ma six a fe gboro ma se lawon fe wona meji to wa ko e do e clarify fun mi ki so dada ti olorun ba so wi pe e ma gbo to olorun ba so fun yi wi pe e ki so dada o ye so dada gbogbo nkan ti a se ipata be se duro yi you can only teach people o ye so e ma gbo gbogbo to joko yi ehn gbogbo to joko nbi loni e ma gbo
won le mic yo so dada e fun mi le to o n soro e ma gbo o n ke yo kan ti ustaz lagbara lati se o ni se lowo e ustaz o le duro fe ni enu bodi alijanna now e ma gbo e sure e sure yeah mi le do edo inti mo lagbara ni mo nse inte le se ni ke se edo mi ni agbara lati mu awon eyan de alijanna e wa gbo mi eyin baba mi olori pipi eyin iya mi se anabi gan le muyan wa alijanna tori se jesus le e wa mo gbo ti mo wa fe se jesus le muyan wa alijanna won se need lati so tori pe e wa le mu wo yen ni ko fi si agbara lowo yin lati condemn any human being tin be lori ile aye ah brother mi brother mi brother e wa jan bere meji toku a ni agbara a ni authority lati condemn eyan okay abi ta lo le condemn eyan bi but what you are doing now you are condemning the Bible e ma gbo e ti de I'm coming alakowe ni mo nbo o e ma mo nbo please emi nbere question ni mo nbo mo fe ma se ri gbogbo aye nwo wa be ni en se awon mistake kan ah to God be the glory e je ki correct mi e je ki correct yin eyan o pe eni mi o le condemn eyan emi na de so pe yes I don't condemn people sister wa fe gba Islam sister wa lohun gba Islam did I condemn her no but insin nigba temi na ti wa so fun pe mi o le condemn eyan e wa ni but I am condemning the Bible se yan ni Bible ni ejoko awon lojo ti en mo rerin si nigba mi e ma gbo te mo biyan lere pe kilo to fin rerin mejo nu mewa to jo komo di se fin rerin mo to mo so gbangba wali alawa te ba biyan lere pe kini pa rerin wa salaye eyin muslimi e ma gbo ti mo nso e je n ba n salaye n te so meji wa ni won ni erin to lo n fi sin lenu mo nbo ina ni o ti ye won iro e bu won waju awon eyan la wa e bu won won ni ke ma renrin ma pe ke ma sun ekun se ewo lo to sin nbe ekun ni aberin inshallah olohun ni gberin lenu yin meji to ku ni meji to ku ni tori te ba bi emi na we na ready ke bi mi beere madam ah e le down eh e le mo mi le mo sallu ala nabil karim e ma gbo mi won ti wa won to mi o e sa ma binu e won na to mi o e gbo temi oya number 6 and 7 emi o bin ni ma ti bere meji to ku tan number 6 and 7 mo fe joko bayi ask me questions now ke bere bere lowo e se ibere to ku ti mo fe bere leleyi e ma gbo e ja farabalẹ ibere ti mo fe bere ni number 6 elekefa number 6 oni pe o ma dun mi ta ko instrument wa wa o rara ti temi gan ni boyo o ti weak number 6 o ye bere question mi ti mo fe bere ni pe ibere elekefa ben ni gbogbo aye pata ko sibi ti e ti de te ba kuran ni gbogbo agbaye ko sibi ti e de ti e ku ba bible question wa ni wi pe nje eni enikan le duro lati eradicate bible eso ni yoruba kan yoruba se eyo enikan le duro be se duro e ni gbogbo obi ti bele de ni agbaye ko pare ku lowo won bi question yana ni o nje yo enikan le duro ko ni quran to wa ni gbogbo nu le anybody ni agbaye ohun o so oro kan ti ohun win ni awon eyan ti ko ran won fe lo mejeji yen so sese bi eniyan elekefa niyan o kin to wa bere elekeje ibere tan bere da won ni qurani o wa kaakiri gbogbo aye be ni abi be ko bibeli na de se kini o wa kaakiri won si mo nta wa nso ni lori quran won si mo nta nso lori bibeli won wa ni nje ni kan le wa leni to le pa ku bibeli re ni le enikokan idan mi ni nje ni kan wa leni
to le pa isu re nile aye se dan yen niyan e se in terms of me ni se ne wi pe ko se en to le pa bible re tori pe ko se en to le pa isu re Emma, go on, dying low, mother. You're Bala Johnson. What lie means on my own. What's it dying low? It's that if you're down, the people say she. Colossus, she told me, it's low, let's see, quote, Lodi, what you want, let Pabi Belly, and which means you only want, but Motigo, and one, let Pabi Belly, rest on me to one last. No, let Pare Lodi, I want you know, you share one last on me to one last. Honey, I want you know, you share one, Muhammad. Belua, no more. Billy Uda. Ati esin ododo wa din al haq lati fi wa bori gbogbo esin to ku islam o wa bori bibeli o ni pare nti o fi ba pare ba bi islam ba n bori awon bibeli na a ma ri lo gege bi instrument ta fi ma pepe soju ona islam na idi ti o fi wa le pare on ta se tayin se lowo lowo e eyin le kan le koko eyin kan le koko seru e ni ninu tan aye ko si ni ja wa la se mo awon kan ti dide be ri okunrin kan ti e dide o wi pe bible ti won so ni asiko to won ayo ti si laju to bai ko ti kra bai o ni ohun fe ri pe ko si tin je bible mo ni aye eh awo so ru yen e ma gbo ayato ti e ti mo so ni pe ti e to ti e to leju ti yin lo ah bawo le yin se mo e wa ma gbo so bi o mo ke bi o mo ani ki se ko ni ani ko jora won e wa ma gbo n to sele so ko ni to ba jora won la fi we e ma gbo ibere keje okunrin ma be madam number 7 okunrin yen bi mo se n ba n soro leni building re to ko bible ni won se nbe leni o ti ko sugbon o so pe ko n to ko laye bible pare ibere ti won fa bere re ustaz number 7 o ni pe e ma gbo sa o ni wi pe christianity o ti wa saju ki islam to de e ma gbo Ba fe ba ko Jesus came before Prophet Muhammad. So you rujunu taye o ti ma fe fayo ni wi pe the Old Testament you are quoting the other time times Old Testament so yen now nje jamo pe awon Jew ti nbe ni ori lai lo wa ni gbogbo agbaye Old Testament yen ni won ka ibi ti ma fe pari esi ni wi pe what will you do about Jews yato si Christianity e ti won sam ti mo fe lo e seun do you e first of me pe iwe Old Testament won ti won ka o tori won ni gbagbo ni New Testament ti won ntan se niyan now mo fe pe nje o se se fun yin lati condemn Jew na e ti won sam mi mo wa joko nsin laarin boya iye se te ba ni tori to mo mo ko tete ko church ni mo ti ri fo sa ko en bo ki won bi le bere mo wa fe ki e bere bere so mo te ba ti n bere e je ki mo down Eshim. Do you allow me to answer? Ibeere won elekeji o da. E ma pari won please. O kan je ke boya won micro boya won battery yi lo ti weak ni tabi ko je pe reception. She battery ti wa. She ka change battery. Ala inna awliya ala لا خوف عليهم ولا هم يحزنون won ni ki la ti fe se tawon Jew by the special grace of God to ba di some minutes to 3 a pari program ka won yen le lo kirun awo jerun bayin tori arinrin ajo ni wa akipo masiri ben so I release awon eyan but a ba de bi to la pere the final question won lele the question is kilo ma je ti wa lori awon Jew ta npe ni Yahudi nigba to je bi pe won ka Old Testament kila fe so npa won wallahi be mi se duro yi in to Olorun o ba so nipa awon Jew mi o ni so kisi l'Olorun so Olorun ni awon kan won ni enikan o ni wo alijanna afeni to ba je Jew e ba nshi Quran chapter 2 verse 111 egbon ti bona ti so Olorun ni won ni awon kan so pe wi pe o ni wo alijanna e ko ni wo alijanna ehe aya fi ke je Jew aya fi ki
oje jew ti won so yi abi christian e ri pe olodun da ko jew 1 tabi christian o di melo 2 ati jew ati christian ki olodun so nipa won Quran to us olodun daju daju awon ti won se igbagbo ninu awon christiani ati awon yehudi ati awon jew o ma benu ina jahannamo Sherman Tofa, the Jews and the Christians, unless they accept Islam, killing your thing by Islam, intending your thing by Islam, you have to believe in the Quranic Jesus. They believe in a part. Quran chapter 5, verse 14. Complete. Fun idi eyi. Olorun because of this. A doubt asin won laarin. Emi Olorun ni mo doubt asin won laarin. Won ko ni bara won se. Gbogbo Christianity, ijo Christianity patani kokan, won ni le bara won se. Titi di odo idajo. Ti o fi di jo gbe ndi alikiyama. Se lo ni lo kerubu. So into my fa ni bi pe in ton lo npe awon jew o gba nabi muhammadu gbo this are their own desire any ti olorun wa ni tilika amani yunum igbagbo won yen vain desire ni ki jew ma so fun pe afi ki e wa gba wa gbo se olorun ni e ma so fun won kun atubure anakum in kuntum sadikin so fun won re anabi pe kan ma gbe eri won wa won si ni kini won si leri gbogbo eri tan ko wa they are groundless baseless bottomless factless e wa wo bibeli tan wa refer si old testament abuku ti deba bibeli bawo la se le so pe ologbon ni wa ati ofi olohun be lo jeremiah 8:8 Sawo ati wo kalamo eke awa kowe o ti so fidi eke that is why ni bele so pe iba se pe ma je ma je mu saju ko ni abuku iba se pe ma se mu saju old testament iba se pe ko ni abuku at abati wa abati mo abati waye fun omiran nitori pe abuku wa ni ara won old testament tan mo wa yen abuku wa nbe bibeli lo so o ti di asan eni ba nsin lo nkan abuku e dakun so le boju ri olodun pade afi ko pada wa si eyin to pe ti Paul so wi pe eleyi lo pe Paul so pe awa mo ni apa kan asi so asotele ni apa kan ninu we corinthian an so asotele ni apa kan sugbon nigbati eyi to pe ba de nigbati eyi to pe ba de eyi ti se apa kan yo dopin lolorun fi so pe aliyauma akimaliti lakum dinakum wa atimantu aleikum neimati wa rodi tu lakomo kini yoruba olorun leni o ti pe esin fun yin allah islam lo pe now mo ti dan mejeje ibere ti temi bayi ke e to be mi ni bere mo bere ton verse e je lo so ni bere mi bere o mo verse o le nte so sin ni be ba ma je ki opposite ma soro e bere bere ni mo si to ba je pe Jews yo lo si oran apade Moses o lo Abraham o lo David o lo they were Jews kilo fa ni pe Old Testament ti an ko ti oni gbogbo won mo pata share nta so yen iwe ta wa npe ni Pentateuch the first 5 book of the Bible was written by Moses no e wa ma gbo mi ti mo wa so pe something was written by somebody it does not mean we pe any mo pen by lo nko ta lo wa ko e wa je kin salaye fun yin now amo nka wi pe se be joko e ma ori mo nse faji lowo ni nje ja mo pe Al-Quran e ri pe mo se nso mo nso ni ede aponle tori oye esin ye mi mo mo pe onikaluku se to lati ku nitori nto gbagbo tori e now e wa gbo mi dada Quran mufti ibadan ti asokale because bi n ba mo gbogbo e tan ni English mo mo ma joko ni pe mo ni only Quran to je English yes, lo le e se bere e ma e bere mo mo joko ti ni wi pe these people what are they doing se nti mo nse yi nje ori mi pe I bought English Quran gbogbo le ba gbogbo bi prophet Muhammad she lo si mountain kan ton lo gbogbo e ti on by inspiration
tan en ti o le kowe en to le se kini kan o bere se na mo mo wa fe fi dan loju leni mo mo pe e le disto e le jin yen wi pe Korean compilation awon sabe ni won compile the complete Korean e mo to awon mo ti mo kan oye en ti mo n ba soro oya won na e ma gbo ti mo n so ngba te ko ha lo je se be mo binu brother mi brother mi ibada ibada e ne kuro nbi o rara e ma gbo emi e kuro mi ro nkan ba e ma gbo ibada eleko ngba te so pe mo wa to ke bere mi te be bere ti mo fe so le mo ti so le yen e wa bere ma bere eyan omo ya mi no es islam eyin baba mi gbogbo eyin to gboyin bo nbi se ko si iyato ninu compilation and revelation into fun one problem na niyan compilation or revelation kini Quran revelation from who from Allah ki wa ni soro now ibere mi e se kabiyesi ologun ma revelation and compilation le tu were were bayi be ni o yes I know Olorun e joko e je nbere bere e gbo e je ki o soro e je nbere bere revelation e ma gbo e je so tumo revelation fa won to ngbo wa because inti o ba yeyan bo tule keyan dagba to ko ye ni ten ba so pe revelation a reveal e fun kan ta reveal fun enikan ta fi han en ta reveal e fun lagbara lati so fun lagboja pe this is what God inti olorun fi han mi ni ma ko le now ta ba wa so pe revelation en ta fi han ore to ba ni lagboja ya ma ko le eniyan lo compile so gbogbo eyan ma ya mi na islam patapata gbogbo story tan so yi e ri be ko ye yin oya e wo ti mo mu lawo alquran alfurqan awon ka lo print e sholon lo print e awon papers te ri ti won ko alquran si sholon lo make e abi be ko awon ti won wa se typesetting computer ti won fi tojo bayi sholon lo type e so n lo se typesetting ama alukurani ta gbe lowo yi ta lo so kale Allah revealed it to oye bi mi na won bere o ibere mi ni wallahi e si le gba o n ta so yen wrong o da ibere number 1 wallahi e le gba e ma wori oniroyin le mi ni se temi ti mo gba gan ti mo se apart from bele pastor e seun ni bi e ko se ti wa o ran ke so fun enikan pe ti mo fe bi o le mo why o da which means efe fi gbolohun ye ko emi laya je irosi ni oda eyan omo ya mi na islam eyan omo ya mi na islam mo toro aforijin lowo oniroyin wa brother I am Kende Oyelami brother Kende brother Kende mo toro aforijin lodo yin in bere bere lowo yin pelu ogun olohun e gba kile e gba te ba bi mi ni bere egba e ma gbo nobody is an island of knowledge egba o e ma gbo e se mi wa ko si ani na ni agbaye yi be se duro yi gbogbo nkan ko le mo tan laye eyan te ba bi mi ti mo ba mama in down tin tu wele wele nbi e seun en tin ba mo eyan ma ya mi na islam in kankan wa ta fi koko soriire mo fe mo ta won fi soriire in ta fi koko soriire ni o ohun ti mo mu lowo alquran na npe o eyin ko le pe ni qurani o eyin baba mi seyin le pe ni qurani ta lo pe ni qurani allah olorun iwe te mu lowo alquran le arabia inna haza alquran law anzalina haza alquran ala jabali afala yatadabbaruna alquran yasin walquran le akim now bibeli ni journalist show me the word bible in the bible e carry lie e jan down in ti down o se originally e bi won lere pe emi na wa bi kini tumo bible on tan pe ni bible ke se de orun iwe ni nje be e gbo dada iwe lo nje bible means book won translate e de kan oni bible yen now bibeli te wa wo yi ko ni asiri kankan noju pe iwe mimo te ma ni holy bible ko tumo si wi pe e wa no fe bible
ede kan lo nje ni npe bibeli ni iwe bi o ti ja pe ni ede awusa oto ni ede tan pe okunrin iwe te ba so pe iwe ni isin te ba dele ibo oto ni ti won pe te ba dele awusa oto ni ti won pe sugbon ni bi ti awon ti won compile bible ti wa itumo bibeli ni iwe oni asiri kokon kankan pe e lo mo waji iwe mimo ina npe ni bible. Thank you very much. Answer dele yen all thank over you. The world. Thank you very much. Ti o ba de dan loju egbe gugu jade ja gugu e. Thank you very much. Ede ma pariwo e ma pariwo. Ma ni kan gba ibere merin pe lele bi fe be. Ede ni kan gba inform mi wa. E ti down question yen. Ah. E ti down question yen. E ri pe be mi se down mo ti down. Eyin na ti down. O le yi awon eyan ni ko. O ti yi awon eyan. En to yi awon eyan si ni wi pe be mi se mu Qur'ani wa nu Qur'ani eyin o ri bibeli mo wa ninu bibeli. It's okay. E ma se wahala. E ti down. E mo bo. It down, you are correct. One ri bibeli ninu bibeli won gba bi won gba o ti so tun mo e fun yin now e mo yi lo bi ti o se ale ti gba se mo gba e gba itumo bibeli ni iwe a bere tumo ani o si bible no bible oda kini yo ba Qur'an mo nbo a bere tumo emi o ale ti gba e mo ja rura wa je ale ti gba ko ni dija e ti gba se se bi oda nigba won da ta won tun ba mi eda kan e ti down e ti wa tun yari ma mi lowo laye kan ti mo wa ti mo gbe lo se bi ngba temi down question yin won yari ma yin lowo e ti down e ti gba won da bi won gba won gba e mo mu kan le mi lo yin start ibere elekeji oh yeah ibere elekeji bi won se gba ta kokko na ni won gba elekeji eyan ma ya mi nu esin islam muslimi islam le nse te fi je muslimi ta lo ni ke ma se islam allah ninu alquran olon so wi pe inna dina indallahi al-islam daju olon da ko islam ninu quran Olorun tun so wi pe leni aliyauma akmalitu lakum dinakum wa atimamtu alaykum ni'mati wa raditu lakum al-islam o ti yanu si islam lesin fun yin o di melo o di meji olorun tun ni afala olorun tun ni waman yabutage gairali islam eri wi pe la olorun san dako islam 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 journalist nibo na ti dako christianity ninu bibeli baya lenu jesu tabi lenu olorun e ba ngbe bible mi oro e fara bale gbo mi se rin ti o ba yeyan eyan ma la yeyan ni now mo fe bi le rin kankan tori e ma gbo ah abere abere e je nda o kini tumo tori in ti an bere yen o sese ko mo ye awon na yes idi ti o fi le ye yin so fun yin ni pe go kan le ni go te ni yen ni pe lati won ni source into gbogbo research desi le ti se in wa dan lo ni si the word Christianity eh ma gbo e listen your down kini awon engineer yen ko gbogbo a tu so ki mantola li ma adi mazabi fadili
O da pe kini ti nsoro. Ibere tan bi mi le ni wi pe journalist Edo e se edakun. E jan down bere te bere. E down mo fe Edo Edo tori wi pe ibere ti mo bi yin lere nitori pe tete down. Mo npo egbon egbon ti mo fe so nitori pe tete down directly bi mo se bi yin te ya lo. E ti gbagbe ibeere yen e je wa ran yin le ti e bi mi e je down be be re me wa le gbagbe kankan ise ti mo se ni se be mi ni mo beere anywhere do I find Christianity in the Bible wallahi I didn't ask that oya kin le beere ehn emi sonsin ta lo pe islam ni islam ninu alquran allah olohun aleki ola abi be ko emi wa bi won le re pe nibo ni olohun lo ti pe Christianity olohun to ni Christianity ni ke se ninu bibeli e se mo tun wa fin ni opportunity te ba ri bi ti olohun ti so tori pe jesus na e gba po olohun yin na ni e tun mo bi ti jesus na e ba ti e lo be yen ju a tun kan le e ma wule tun kan le tori wi pe inte fe tun le yen na yo pada din lorun mo nibo ni jesus tabi olohun e dakun e gbo o e gbo ti mo n bere lowo won o nibo ni olohun tabi jesu ti so pe christianity la yan fun yin e se ko to de pe enti awon mo de du eya mi dada o ko to de pe ebere bere yen you should know the meaning of christianity pe de yin bo le so yen e de yin bo le so yen gbogbo nkan to de wa laye lo ni awon ede ti e ohun ti an pe ni christi eni ami ororo ni jesu nikan ninu gbogbo awon to de laye ju koja oni won pe ni Jesu Christi won o pe elomi be ti an fi Christi o tun mo si pe eni elomi ni Christi ni Christi now in the Bible e wa elomi tun je Christi now ninu bibeli yen e yo fun emi kini ti mo do e te ba so fun mi wi pe awon elomi n je Jesu ninu Bible ma agree pelu yin ma de so idi to bi je be fun yin dan sugbon ke so pe a pe elomi ni Christi leyin Jesu Christi ti Nazareti iron la pa right ibi to ba wa nbe e si fun mi e google e ke sun e wa je salaye christi fun yin e je salaye christi fun yin e ma gbo christi wa ni e dan question mi e ra kun se alaye christi mo bere e ma gbo e ma gbo e ma gbo e ma gbo eyin bi mi le re bere mi n dan yin lohun ani e dan bere mi order e ma gbo e dan re re please give me my phone christi o ni eni ami ororo eni keni to ni gbagbo ninu iku ati ajinde Jesu omo leyin Christi ni oni oloyinbo npe ni Christianity that's the answer te bo wa fe mo bi awon yan se je omo eyin ma mo si bele fun ni sinisin se mo le ka bible mr se mo le ka bible journalist o ti dan lo eyan mo ya mi nursing slam Christianity mo fe fun won ni grace kan sinsin ko si e fi yan mi ori kelo ese kelo ti olohun ti so pe e ma se christianity ai mo yese bibeli ni olohun ti so pe jesu yi le mo tele o en ti oba wa ti wa gba ti e eh oni ko ni wo ibi simi o ti e ba wa ni ro ni mo npa this is the bible e je kemi na oka now Old Testament ni wa koko wa lo Isaiah chapter 53 Isaiah chapter 53 from journalist, verse 1 journalist o ti bi e je bi lo ka Isaiah 53 te fe ka yen e fe soro nipa odo agutan ti won mu wa ni waju olurerun re be ni abi be ko ya to pari si bi pe o ku esi awon eniyan mi lo se mo gba abi ngba yes now ehn ani e mo ani e won ni oro ku ese ko la nso oro ki wa ni ni bi ti olohun ti so pe christianity ni ke se e wa se abi be ko ni e ma gbo oya e ma gbo Isaiah 53 ti mo so yen ta ni odo agutan to ori fa si e da ko kilo kan odo agutan lori oro christianity that is it it's because you are saying what you don't know but e le so ibere keta e mo ni emi o da mi loju tada e mo awon ti o ba ye le mo fi ibru emi o emi ja o ni bi esin gbagbo mo ja eyan ma ya mi na islam in ja ja ku ja o eyan ma ya mi na islam mo so be
ibere keta o ya e wu awa muslimi to ba di ojo Friday ni bo la ma lo lati lo ojo sin abi be ko ase yen ni bo na ti pa wa ina al Quran Quran chapter 62 suratul juma verse 9 olorun ni eyin onigbagbo ododo ladina amanu be ni abi be ko salati mi yaumali juma fasin au ila dikiri olorun ni to ba ti di ojo Friday to ba ti pepe fun irun sola ni ojo juma ni ojo juma e yara tata e lo josin ni ojo Friday la wa josin ba won se wa Sunday la wa josin ni bo lo wa ninu bibeli ibere to ni agbara ni boya olorun tabi jesu to ni to ba di ojo Sunday e lo josin ninu church ibere ta ibere oju ti yin lo ti lagbara ohun ta wa si mo te ko yan dare le ni listen to me tori ti an ba so fun yin wi pe ijosin igba to ba wu omo olorun to to ipejopo lo ni ka se ataki bi e je ki soro e je n soro se ki mo soro ni abi le ibere ani eje land eh mo Sunday wa nigba ti oye yin ah in ten so oye yin oju temi nla mo ka toke okun mo ka tile emi ko le ti ma dan kan ti ma bi le ti oye yin le so mo ro pe te fe mo soro church ni bi te lo nti ega tori most of what you are saying now you don't understand I'm a theologian mo kon mo se mo e wa gbo mi dada oro te san yen ni bo lo wa no bible pe kini wi pe ke lo church in just Sunday ka lo jo so e ki to my church e je ke down won ani oye won itumo ko ni won so kini to my church e je ke nbi o start lere ni bo lo wa wi pe e lo si church papa o dan bo lo wa kini to my church e mo bo ni bo lo wa pe lo jo je nsalaye se ki mo ba won ni atawon e mo ro wa ni je mi o je nso be be o ye so eyin eyan mi se ki won so e mo gbo o ye soro soke itumo church o ya emi ibere to my church boya ogbori laye e mo gbo ibere meji la bere e ni kilometer lo church e je se we wa so e je mi so mejeji fun yin mi ibere bere meji mo so mo so di eyo kan ni pe e se so de eyo kan o ogbolo meji lo wa nbe e ni church e ni Sunday e se je so mejeji journalist e duro se ri aimo e bere bere agenda e se suru kini to my church mo bo se ri aimo in ti won fe so na se fe da mo bo e fun won e fun won e fun won e fun won ah brother Kende e je soro brother Kende e je down bere yin brother Kende tori e mo to my church brother Kende e start si ko mo to my church oh my god brother Kende e yan ma ya mi na sin slam in time mo le bere awon ta si mo e ja so fun yin e fe gbon ke lori nkan so nbo mi te ba lo e ma gbon iseju ta ni opo mo e je ki enlight yin lo ani e je ki bere lowo yin mo le mo journalist o je ki yan soro ise a n bere bere lowo yin e mo emi mo mo ma ti lo te ba mo please please e je salaye mo nbo please wait e je ja so pe ala wa pa kadake e bere ko lo meji mo fe so e je salaye e ja so pe ala wa pa kadake please I need perfect silence e jo please leave me to control here e je ki gbogbo wa dake te ba dake ani continue mo because te ba dake e ni je ki tweet fuck up won please e jo dake mo koja be now ninu ti mo gbe loyin won bere bere lowo osun luwe to san to ru mi osun emi n da won lohun teyin ba ti dake eyan mo wori e fa won le please e jo dake won bere bere lowo mi e ri pe ko ma riwo wa because moment ti mo fe so now our dear journalist show us in the Bible. Do not revert to me as journalist. Okay, Mr. Kende. Mr. Kende, you called yourself journalist. You are a journalist. So our journalist, you called yourself a journalist. So our dear journalist, Mr. Kende Oyelami, show me the chapter and the verse where God or Jesus Christ commanded the Christians to go to church on Sunday. Simple as ABC. No explanation. Show me in the Bible. Ngo tori pe mo tumo church na mo fe da yin lo e se je ke mi soro e je n down oh e wa e je so fun yin se re mi sir
eje n support e se ri pe won ama ani eje ngba te mo tu mo te n bere e se je mi soro ustaz mo de tin gburo yin pe alakowe ni yin e fi yan mi ninu bibeli eje n soro awo dun mi gan mo tin mo yin ti pe mo li njo tin ba pade ajo mo ani eje ke mi down mo je n soro now o da to eyan ma ya mi na islam mo fe ki gbogbo yin dake e je ka fun won ni iseju meta ki won fi se kini ki won fi down oya kenin kan kan ma soro mo 3 minutes oya boyo gori leni to ba ngbogbo lohun tan pe ni church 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 ede oyinbo ni church ede greek re ecclesia na npe kini tumo ecclesia oni coming out irufi awon eyan kan to jade ku oni bi kan apejopo won yen awon ni church ke se igana cathedral dende to won tele kan ko to gagagara o ko ni church awon to pejopo gangan ni ijo according to the bible ibi to ba de tin won won jesus wi pe ni bi ti eni meji tabi meta ba pejopo ni oruko mi oni emi o wa ni arin won jesus wi pe ni bi ti eni meji tabi eleke ta ba pejopo loruko mi emi o wa laarin won ibi ti church ti bere niyan if you don't know se won down ke le wa fe e jo tori olohun won down abi won down o ma dun mi o ti je wa bi oye wa oye mi now e wa mo to sele bayi ehn mo ti pari ibere mi pelu won o ti tan mo ti bere kini e down mo bere keji e down mo bere keta e down awon ti mo wa ro ko e bere gan e bere ah no mi ni di gbogbo ile ti mo bere na ti to gbogbo ile ti ah en tete o se bi mi ni mo bere e ja pari oro eyan mo ya mi no essence slam mo wa fe fi mo fe tu asiri won e mo ti mo fe tu le kan won soro koni da kin ko nbi ki mo fo won lenu le kan won soro won ni ko tu si eni ta lo christi fun mo ninu bibeli yes ye on diamond pe bo mi o ba yin soro mo o tori ko le ye yin sister Ruth Emma bo ifole no number 1 o po nle e gba o po ye e ba npe yoba Emma wo awa mo bibeli atun mo ju won lo a ko won ni mo ti pari pelu won o Ewo Isaiah chapter 45. Emma go. When he thus says the Lord to his anointed to Cyrus. Cyrus kina pimbi anointed. The meaning of Christ is anointed. Ti o ba wa ye won e wa wo Yoruba asiri titu ewo bayi ni Oluwa wi fun eni ororo re. Kina pe fun Kirisun se ti ri Kirisun eni ti mo di owo tun re mu eni ororo awon na ti something wi pe Christ na npe ni eni ororo ta na pe laarin Cyrus eri abeeri no e gba ile e ni oro mo sister mi Cyrus won pe ni anointed abi won pe e ba n gbe so lenu won pe be anointed kisi ni anointed eni ororo ti won pe ni Christi now wallahi mo toju beyen mi saba lo beyen a ma nfi beyen pa mo ta ma nlo fa won eyan to ma nfun yan ni permanent state of shut up won riri laye ri now e ja sare gba fi sebili lai ko riri o ku iseju meta ta ma pari ke le lo kirun inshallah e ja sare gba fi sebili la baba wa tan baba wa gba ori tin ka waste time o ti ni time ta gboro pari e ba wa kile e wa ni jo mi won ni no ma fin laye won ni awon feran mi e like mi very good atagbi Allahu akbar now in to kun sin tan ti baba wa ba ti ba wa gba owo ati brother wa ati sister wa a wa fun ni kalimo tu shada won soriri abi won soriri won si oriri baba wa egun rabbu gani yun karimun la sharika lahu barru raufun raimun wasiun karami oba to je pe ko si n to laye ti o si n to gato ti o si n to fe to
ti o si n to tobi to afi ba malam yusuf dupe lodo olohun e de ri na rira yin to n ti gbogbo nkan yi allahu akbar allahu akbar awon yin o de ma gbe esin olohun dani won o si ma fi wo ijakade pelu eni ti n sin olohun pelu tele to je pe ni olohun na ni tele eyi de fi n fa eni ti o sin tele wonu esin tin sin le fi nkoju ja si mo be lohun emi gogo fun yin olohun je ni gogo emi mo be lohun alaafia fun yin olohun je laafia be eyan ba lu 100 odun laye ti o ba fa laafia lo yo toro ku fun ra re dede nte lo ta laafia oja talbari ko oja ni ko olohun die lo laye opolopo awon eni olohun ni won isaba lo n to gun lo ranana sugbon mo be lohun feyin olohun wo lasiko yi ite fi pe ti o ton leyin ti o ni atubo tan re ni ko lohun ojogun fun yin gbogbo eni tin be nbi to ma wi po na fe ko ma hun da pe wo bayi ko se yi na te na meji to yanju fun malam yusuf oba to fi dun ojise lanu olohun ba fun yin nisimi ale bismillahir rahmanir rahim ina atoyna kal kausar fasalli li rabbika wanar inna zani aka awwal abtar bismillahir rahmanir rahim ina atoyna kal kausar fasalli li rabbika wanar inna ki alaga mi ma bo ati imam ali latori imam wa fun gbogbo aye toro te kari gbogbo afa be te kari gbogbo eni tin sin lon to jara aye toro ina tena ko ka fe ni ko kan bismillahir rahmanir rahim ina atoyna kal kausar fasalli li rabbika wanar nasani aka gbogbo awon ta to sori aga yi gbogbo awon ta to saye yi ko ki n se wi wa loni ni won fi assist wa lati pe ki oni o le joni alhaji wa abdul hakim olohun ni je ore yin alhaji wa adam oni reyin oyetunji oni ra pada si boroku alhaji wa mamadu tawfik yusuf gbogbo adanwo ti bayin ti fi de ni anako ni bayin gbogbo yin ba n de le ni te wa bi bayin owo pe ko ni o le joni onikaluku yin tu posi e e de se ribiribi oluwa si mu ero yin se e so pe alhamdulillah e so pe alhamdulillah e so pe alhamdulillah rabbil alamin eh fi se bile ta fe gba ke se nkan ta ma criticize le lori bi ko ja si wi pe olodun ti mo dede bo onikaluku se to ati bo se mo eyin te ti wa na lana na le ko akoko saaju olodun mo ti tobi yin a gboro nipinu ka so fun yin pe iye bayi be ba se ni to ati be se ni mo e da ko e jade wa fun wa ajabi lakim bismillah bawo ba mo yan lo mo wa alhamdulillah Allah Allahu akbar lori o san lapo ti won nikan bi 200,000 ti jade lori o ni nikan oya awon kan duo lori inaro ti won wo ran tan raye joko to je po lohun falu won gan ninu aye bawon na se wa falu tohun olohun mo para mo pada eyin mo wa lero pa wo ori o jade wata iwo na wa da sisi olohun lara wa jade wata oya e je gbowo ma dide be ni mi mama fe ma so di ohun ti a ma bile enikan iron body oju be lo na sugbon mi iwo lo male to mo laaro yi oju bayi lo oju bayi lo ben eni ti olodun ba fe ke ko ti tori pe mo ni ki on kaluku ma jade bo be ko ti tori e mu nti ko to nta mama ko ti tori e mu jade alaji yusuf sama fe transfer si ani elo alaji wege ko ni tan lowo yin ko ni tan di yin oya ki awon sister wa ba nfon lai lo nkan bi ka won obirin na mo jade be e ma lo e to ba fe fo ma bo nbi ni mi ma ma so di nti a ma pe yan ni
momentum ben bi to ja si pe ti an ba pe si bi ti won o ti ma koyo si ti o lo n donate 1 million mo mo sugbon lo mo ju be lo baba beji okari tori mi ri on bi o wa o de ri na rira re olon de ri o nani o ah bi n ba da ko ba bro mo kri mo wa su ni kokan ba mo le lo sodo awon obin iya ro di asaju ki gbogbo bi o ma tele o ko to do ni lo ti dasi olohun san leson lori oni kaloko ma jade be kan ma gbera kan ma gbera ko ka ko ma gbe body gbogbo eni ko ka ten to mu aten temi re mu ti o si lowo aten to ma lagidi kan gigere pe ni mu arun ti nbe lowo olohun ti ma se feru teyan fi ma mo po nwaye re omo ti ami yun ko ni so Muhammad Sadiq wa se dada laye transfer ti nwole ko ni di ka polongo e gbogbo n ton kaluku ti julo olohun mo je opada ju wa lo o ti jule lo ngbo ti ko emi e ti bale olohun mo je opada de en ti le julo gbogbo en ti fowo le pata aten ta niyan fi le to je pa niyan lo fi fi le iwo na tewo re sodo olohun bismillahir rahmanir rahim allahumma ya muksitu ya yaqayyim ya dafi ya qari ya qahar ikrim man aradana bidurin bikarka ya man arja adam min aljannati warda'u ويا ما در أجب وشفاء ويا ما جعل آداء لموسى والنجاء ويا ما رفع عيسى إلى السماء ويا ما جعل يونس بطنوت ورجاء ويا ما نجا نوى وكوما مما يتوفان نجنا ويا ما سلام إبراهيم مننا موسى سلمنا من كل فسائن والأسن والأم وقم ودر وشر والفكر والمرض ومن كل ششار ومن جميع مصائب الدنيا والآخرة يا رحم الراحمين ويا من رجا يوسف من غيابة الجب وسينه بالحسنى يا قديم الإحسان إحسان كالقديم يا دائم يا قيوم يا كريم حسبنا الله ونعم الوكيل ونعم المولى ونعم النصير وأيوب سناد ربه أن مسني يدور وأنت رحم الراحمين فاستجبنا له فكشفنا ما به من دور أجمع بسلة واتينا اوالو ومثله ما هورا متامنين دينا وسكرا للعبيدنا gbogbo en tin be njoko idakun ba nsi owo re ba sodo olohun owo to ba mi se sodo olohun ye wa ba mi fi se alam nasra ka alam tarakifa kan alfa ibrahim o mu yes o nlo ni gbogbo nta ba ke ti gbogbo wa ba ke malam afa na oluwa danwo laarin kodun to lo to disin bọlọn se wa dawo to n tọlọn da mọ ni bi akitiyan kiru nkan ba yo exist laye ko de ti tori re gbeju le ni oni igbiyanju re ju teni tin jade tin lo tin bọlọ ọlọrun si fi sinu ile lọwọ o wa njoko yo alamun shiraka alam tarakifa kan gbogbo nti jenera ọlọrun ma jo kan e tin be to n wo bi adawo ọlọrun so didunu fun bismillahir rahmanir rahim ألم نشرح لك صدرك ووضعنا عنك وسرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإنما اليسر يسر إنما اليسر يسر فإذا فرغت فانصب وإلى ربك فارغب بسم الله الرحمن الرحيم ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرًا أبابيل ترميهم بإجارة مسنجيل فجعلهم كاسف ماكول يرسل تيوسل تافن تاسادوا فن iru e nbe lara eni to nirin se ta nlo yi olodun lo de man ti ma fi gbogbo nkan se gbogbo nkan laye tolodun ba se feru to ba ti tete gba daada to bo leyin tolodun o pada se fun e ko ora ye nle ki o clear ku loju ona gbogbo oni didun olore nta so wi pe o nbe fun eru olodun na ah o si ore mi ore kan ti mo ni laye to roni olohun ni jo ni problem oro re ogbo Allah akbar baba ye ni won jade wai baba ye ni ko si so won dole ko so won di eni ti yo ma se nkan mi ti o fi ku lojo na islam egbe lailonu ye ku gbogbo nu didun olorun ko ma jade wa pelu owo lati wa fi se tori anu fun won ma fi fale rara ma ba n gbe body le kan na bo se to olohun mo bo se mo olohun mo be ni titu ati mimo re tolohun oba mo yi ibukun to po olohun o fi fun o
ibuku to po olohun fi fun o eh ben fun gbogbo jama صلوا على النبي الكريم وعلى النبي الكريم gbogbo awa ti anowo re oba to ni anu oni fi isle oba to ni dunu aduro ti pelu gbogbo wa pata irun lo wa ba jasi awon ti won olohun fal baraka si bismillahir rahmanir inna fatana laka fatan mubina ليغفر لك الله ما تقدم من ذنبك ما تأخر ويؤتي منيمته عليك ويهديك صراطا مستقيما وينصرك الله نصرا عزيزا بسم الله الرحمن الرحيم وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحيي الذي أنشأها أول مرة وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر العضر نارا فإذا أنتم منه توقدون أو ليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو العلي العليم إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون ما شاء الله لا قوة illa bila alila jazakum allah khairan jaza wa yakum wa yakum afa wa qasim ba mi pe o mu yesi wa malamu fe sadua fun baba ilojoko o ye ba n gbele won lo be ni eyin ba yan karu e akoko na eni ti olohun o fun rinna to wa le control gbogbo adugbo pe oya e dide ma se le tolohun si ni o gba sise Allahu akbar nko ni semi reun olohun o salekun re fun ohun teyan ba wa so pe to n ba pe owo ta abi nkan kan lo n fi se se bi en ti olohun ti la loju ona nkan yi ebi n lo na bo ta fun re ti tun sadua fun yan yi en tan pe ni ibrahim omu yesi ni e je ko jade soke para ko wa koju sawon eyan be ni malamu ni ke se bara won ni ke mu kini mi e wa si bayi kawo eyan wa fun omu yesu lowo Allahu akbar iwo ni fe be malamu ne so be fun mi ko ni mi ni kankan ke se po rowo jeun awa ta nbe pelu re yi iwo phone lo fi control gbogbo wa ti joko fi dun loni lai bota Allahu oh fe lo to eh awon na ti sunkun dari won o to deni tin le sadua fun yan tori po je fresh ni yo de yo de ku nbe oya edide lapapo atomo na to birin olodun ti esanu awon ara ilu wa olodun ni ka feran imi na malam gangan won ki ma ba won so fun o pe kola robi sirali sodiri wa yasirili amuri wa lul ukida tamin lisani yafka u kauli wa jalil wasira min ali aruna ahi isidudu bi asiri wa sirki fi amuri ngbo pa dua na lo mu o jade ta ba so mi ni oni jade sugba dua to wa mu o jade wa mi re ni ki wo mo se ke nu zambi aka kaziran wa nasukura ka kaziran inaka kunta bina basiran qala qad uti tasulaka ya musa wala qad uti tasulaka ya musa wala qad uti tasulaka ya musa gbogbo bere re l'olohun musa wala kun fa yakunu wala qur'anu karim Ola ma sha Allah la quwwata illa billahil azim. Allahumma anta salam wa minka salam. Tabarakta rabbana wa ta'alaita ya sajjalal wal ikram. Omu yesi koju sita. O n foto oya je ki malamu ki won han lara re. Dakun ma binu. Dakun. Gbogbo nkan ni ma ditan. Oni na atupitan re to ba ya. Iru oni Olorun lo menti ruru o to pe ba pada Olorun lo menti won ma pe tan re leyin re Beni alhamdulillah Olorun dakun so mi di eni ti o ma pe tan re lori dada
ma je won ma putare leyin temi na iwo na so folo nbe ma sha Allah la quwwata illa billah sallu ala nabiyil karim akan number mo fe pe jade ba wa ti won kokko jade ye ni won ni tori elomi olorun wo yonda kika si wa lowo e nibi sugbo lafani ati sendi owo lati fi se tolorun lara won akan number na first bank 30 14 36 68 58 First bank ni account number babana ki olo ba ko ba nse irina fun won amen account number na 30 14 36 68 58 ko lo so wa lesson olore subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamu ala straight to the point nam itokun sin ni ka fun brother wa ni kalimatu shahada ati sister wa ni kalimatu shahada so esuma mi nbi esuma mi nbi abita ba se ko to di pe ma fun ni kalimatu shahada in 30 seconds se are en to tu se tan lati di muslimi before we do that okay now am I with telling me ti mo ba tin wi ejoko am I with telling me leyin Ash Adu egbe senu seri gbolohun ti mo nso yi bi eyan ba ti so wallahi o ti sorire be ni abi be ko be ni abi be ko be ni eni ba ti so gbolohun o ti sorire aye o sorire ah jogbe ndi alikiyama so e ma wi tele mi leyin Ash Adu Ash Adu Han Han La ilaha La ilaha Ila Allah Ila Allah Wa Wa Ash Adu Ash Adu Anna Anna Muhammadan Muhammadan Habuduhu Habuduhu Wa Rasuluhu Wa Rasuluhu Ituma re na ni e so tele mi leyin Mo jeri wi pe Mo jeri wi pe Ko si eni kankan kosi eni kokon ti a le ma josin fun ti a le ma josin fun ayafi olohun allah ayafi olohun allah mo de tu jeri wi pe mo de tu jeri wi pe anabi muhammad anabi muhammad ojisi olohun ni ojisi olohun ni erusin olohun ni pelu erusin olohun ni pelu o ti pari e ti do lori re eyi muslimi ba gbe ti tobi fọlọhun allahu akbar o to kun sin ati saran ti mu jab lowo sa am lowo oruko o to kun sin ni pe ka fun won ni oruko abi be ko e din ko mo lati odo brother wa ki loruko yin tele e gbe senu mi gbo yin kolade loruko mi brother kolade now kini church yin tele chapel of chapel of eternal grace chapel of eternal grace now kini muslim name te wa fi te like oro po nbe tele tori muslim background le mi ti wa any islamic background beni sir but she daddy ni christian abi mama momsi mi as daddy but momsi na ko di christian ki daddy na to join yee e gba mi so won si remain christians di bi a se soro beni sir in fact awon gogogo sele sey tori mo ti bimo tori pe yawo mi je muslim yes. So won be ka fera okay so ti na o mo yin soro yi won si gba na so won si gba but eyin wa fe di muslimi bayi beni sir se won ni gbogun tin o ma jobe tori tele tele na won tin ra pere lara mi tele bo Allahu akbar won ko eyin awa be awa awon egbon mi se awon oje kan ba mi se mo e ma wori olohun ma la yin nigba ti baba ati ya mi ba ko mi bibeli lo so o bibeli lo so o eh nigba na ni olohun yo tewo gba mi se ti ri se bayin so any problem ki baba ati ya ti won ba ko nitori ito olohun ta ni o wa gba yin olohun ba won mejeji oba koyin tan ba tewo gba yin tolorun ba koyan seyin o daran abi be ko ki wa ni muslim te wa wish te like mo ni muslim ni tele abdurrashid loruko mi sir abdurrashid iyan la choose fun ara yin ko to di bi pe baba ti kini won di christian fine sister wa eyin o ni islamic background tele mommy christian abi Allahu Akbar. Now, shey na ni Muslim name ri.
No, but awon mejeji ti di Christian. Awon mejeji Christian ni won. Eh, se ri pe wahala wa. For now. Allahu Akbar. Kini Islamic name te fe mu sin te like? Balikis. Balikis. Allahu Akbar. Alagawura. Ornament. Balikis. Allahu Akbar. Sister Balikis. Brother Abdul Rashid. Sister Balikis. O se regi abi o se regi. Awon mejeji won di musulumi. Tori pojo ti lo. Now, ibi la da duro. Sister mi, Sister Ruth. Ati so bi pe a yanju yoku ni ori phone. Inshallah. Abi be ko? Inshallah. Agbara Olorun for security reason. Beni. A ni se kankan bi. But alhamdulillah, inshallah. To gbogbo awon ti won wa da si eto yi Olorun ba wa do ti won. Amen. Olorun ba mi se dada fun yin. Amen. Alhaji wa Ibrahim Tijani, Olorun ba do ti yin o. Amen. Ati gbogbo wa lotun lo si Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin wa alhamdulillahi rabbil alamin. Ejo e ma wo awon waya yen le tori Olorun ejo. Den ka awon cameraman o duro ti awon camera won o. Pe di nkan imu ejo. Phone Alaji, phone Alaji. Se won ti ri. Ala lo le se mumo eso faraye. Ala lo le se mumo. Ala lo le se mumo o da mi loju. Ala lo le so nti aba nfe. Gbogbo nti aba nbere kasati tewo adura. Ala lo le se o da wa loju pe ala lo le se ko selo miran ma ala lo le se o da wa loju pe ala lo le so nti aba nfe ope lope ala sohun lo ba wa se ope lope ala wu alohun lo wa wari awa o ba so silamu nu abawa da larin kiri ope lope ala alohun lo wa wari ope ala alohun lo ba wa se awa o ba so silamu nu abawa da latewo Safi Musa lo ba ya re won wa o Oloke soro Naam o mo tan kede de ka wala ti ri o alhamdulillah won ti lo le aha Oloke soro Oloke soro awa o ni ba won kun ijo Oloke soro Oloke soro Oloke soro awa o ni ba won de be mo Oloke omo temi o ni ba won de be Oloke soro awa o ni ba won kun ijo Oloke aya temi o ni ba won de be Oloke soro awa o ni ba won kun ijo Oloke soro Ala lo le se mo mo o da mi loju